yà yín lẹ́nu wípé orin náà látún fi wọlé lónìí na mínísítà yubi o na fubarabi gọ́vùnà ó dá ọmọ kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ nínú ìròyìn tòní Abala Lerefe náà la gbà yọjú lójú fèrèsé ibo la yọjú sí ní ìta gbangba ní àdúgbò kan ní Àbújá ní ìtàláwà amúlùdùn níbi tí àwọn ará Àbújá tí wọ́n ti ń gbé placard wọ́n ṣe rálì bẹ́ẹ̀ náà ni wọ́n ń jẹ́ kí Wike mọ̀ wípé àwọn ò fẹ́ mọ́ l'Àbújá bẹ́ẹ̀ náà ni àwọn sọ̀pọ́tà APC kan kún wọn wípé no be Wike we vote for sack Wike gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò yìí sack Wike now èní ló ṣẹlẹ̀ yìí ní gangan kí wàá ṣe léyìn nìkan o wọ́n fi iná ran náà ni o tẹ́ ẹ bá rí ní Rivers náà wọ́n ṣe rálì àwọn tí APC gangan ló kóra wọn jọ wọ́n láwọn ò fẹ́ Wike wọ́n láwọn ò fẹ́ mọ́ lára ń di olódò dẹ̀. mo ní tí Wike bá àwọn APC gangan tọmọ controversy gangan àwọn nọ́mbà fà á ó lè tán mọ́ olódòdẹ tàbí kó close mọ́ olódòdẹ ṣùgbọ́n olódòdẹ gan ó gbọ́ràn sí APC lẹ́nu ni interest APC lólódòdẹ ń lé kiri ìwọ ó ti tẹ́. ẹjẹ́ wá kó ń bẹ́ẹ̀ ẹjẹ́ sáré dé Èkó níbi tá a ti gbọ́ wípé commissioner Wahab ìyẹn commissioner for environment pé àwọn òmù kékeré o kì í ṣe Makoko nìkan làwọn ó ti dúró àwọn tí ń pariwo lé àwọn ará Ọbalẹ́ndé lórí ṣùgbọ́n wọn fẹ́ gbọ́ wọn fẹ́ gbà wípé àní kò sí ilé gbé resident area lábẹ́ bíríìjì ní Ọbalẹ́ndé ilẹ̀ ń bè kò jẹ́ ẹ wo ìdọ̀tí bí wọ́n ṣe mọ́léra wọn bí ìgbà tí bricklayer bá mọ fẹ́ǹsì kí ló dé ẹ fẹ́ kò lẹ̀ ẹ fẹ́ gbàbùnmí lọ bíbí kan lẹ ti wá ó dá ẹja wo díẹ̀ ń bẹ̀ bí exercise yìí ṣe lọ. ó dá nítorí ariwo ẹjẹ́ àṣẹ ìwọ̀nba tó tónu tá a bá lè ṣe lé lórí àwọn káì náà lè rí gbogbo àwọn agbófinró pátápátá náà kún síbẹ̀ bàbí bẹ́ẹ̀ náà ni àwọn ẹnjìníà wọ́n tẹ̀lé wọn àwọn tán gbé kinní tán fi ń gé irin wọ́n tẹ̀lé wọn wípé òní lè níjẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀ ní fún alẹ́ excuse tá a bá ní ẹ kó igbá yín ẹ kó ìsọ̀ yín àtẹ̀yìn tẹ́ ẹ kọ́ ṣọ́ọ̀bù sórí gádà tẹ́ ẹ kọ́ sórí gọ́tà àtẹ̀yìn tẹ́ ẹ extend ẹ̀dẹ̀ títì àtẹ̀yìn tẹ́ ẹ ti múlé sí abẹ́ bíríìjì ìmíì ní bẹ́ẹ̀dì ìmíì lẹ́rù ìmíì gan ní pọtimọ́tò mo ní lábẹ́ bíríìjì náà ẹ̀ ń dẹ́rù bá bíríìjì àwọn haúsá ló sì pọ̀ jù bẹ́ẹ̀ hàn ní. lọ́rọ̀ kan wọ́n ní gbogbo wọn pátápátá náà ràn lọ́wọ́ wọn arrest èèyàn kankan kò sí gbọ̀ngbọ̀n títì kankan ibo ṣọ́ọ̀bù rẹ wà yínrín ni o ò lè dá gbé ààbọ̀ gbé eléyìí ó fẹ́ gé ni ẹ ti lẹ̀ pọ̀ wọ́n bọ̀ gé wọ́n ní bí wọ́n ṣe ran gbogbo wọn lọ́wọ́ pátápátá ní eléyìí ló wá mú àyà sọ fún mi pé kí n sì gba gọ́ọ̀mẹ̀ntì yànjú pé àwọn oníṣẹ́ owó iná wọ́n ní nǹkan ṣe lẹ́kọ̀ọ́ ọrọ̀ ajé ní tèrè èjì tèrè wọ́n bá tiẹ̀ wá bí irú àwọn tó jẹ́ wípé mẹkáníìkì ni wọ́n kàn ṣe mechanic village fún wọn mo ní ibo nílẹ̀ wà ibo nílẹ̀ wà lẹ́kọ̀ọ́ sórí omi náà fẹ́ẹ́ rè kọ́ sí fún wọn ni wọ́n abẹ́ bíríìjì oyè ó free ni o ò lè rí yẹn gbogbo bíríìjì tí mo ti rí ń bí rí o ò lè rí yẹn bẹ́ẹ̀ ọ̀dọ̀ àwọn kan náà wà tó jẹ́ pé lọ́wọ́ alálẹ́ o bọ́ ọ bá gbàbẹ̀ kọjá ìwọ lọmọ tó ń wá kiri ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ ní Róòmù tó ń sùn lábẹ́ bíríìjì káàkiri ṣùgbọ́n kì í ṣe báyìí bó ṣe rí kì í ṣe bó ṣe rí. nídìí èyí ṣé ká kí ìjọba Èkó kú sẹ́ni kí ni ìrànlọ́wọ́ tó lè ṣe fáwọn ará bíi àbí kó ní kálukú gba ìpínlẹ̀ rẹ̀ lọ àbí àwọn tó bá wá látọ̀ṣun Ọ̀ṣun náà ní bíríìjì bẹ́ẹ̀ dóṣogbo ẹ̀bà bíríìjì ń bẹ ọrọ̀ ajé náà wà lọ́ṣun kó ní kálukú gbalé lọ ẹ mọ́ tijú ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń tijú ni ilé ò ṣe é lọ wájú ò ṣe é lọ ẹ̀yìn ò ṣe é padà sí wọ́n bá yá atátán ṣe kò. ó dá ẹjẹ́ wá padà sí túǹbùtù fọ́nrán tá a fi hàn ìlànà update wà lórí ẹ̀ níbi tí ìkànnú àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ti ń pariwo wípé eléyìí di àdó olóró mọ́ra ní o àfẹ́ dárúkọ wọn ní òyìnbó ni o àwọn tó máa di àdó olóró mọ́ra tó máa bọ́ sáàrin èrò tó máa detonate ẹ̀ tí ó dùn gbàmù tí ó pa àwọn èèyàn tí ó pa àwọn náà wọ́n ní wọ́n pa díẹ̀ nínú àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ ogun Nàìjíríà lánàá wọ́n ní ọ̀gbẹ́ni yẹn detonate ẹ̀ wọ́n ní àfi bá a ṣe jí lónìí àwọn ISWAP wọ́n wá fìròyìn jáde bó tilẹ̀ jẹ́ pé àwọn náà claim casualty wọ́n láwọn pa àwọn ọmọ iléeṣẹ́ ológun gan jó mọ́tò tó pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n iléeṣẹ́ ológun Nàìjíríà ní irọ́ náà ń pa wọ́n kàn fi kún ni ṣùgbọ́n arákùnrin tán ló di àmọ́ra àdó olóró wọ̀tàn ránṣẹ́ rẹ̀ wọ́n ní wọ́n máa ń prepare lẹ́ni torí anytime náà mọ̀ pé iléeṣẹ́ ológun lè dé bá wọn wọ́n máa ń prepare lẹ́ni
wọ́n á sá sáàárín wọn, wọ́n á sì ṣe tó yẹ kán ṣe. So bó sùn náà yóò di àdó olóró mọ́ra sùn, bó jí yóò di àdó ó ṣàfẹ́fẹ́ wúndíá, ó fẹ́ gba wúndíá bó bá dọ̀rùn, ó ṣàtì òun náà kú o, ṣùgbọ́n wọ́n ní ó ráàyè detonate ẹ̀ láàrin wọn. Wọ́n wá ń parọ́, wọ́n ní wọ́n tó bíi 20 wọ́n pa, àwọn 50 farapa láàrin ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà, ṣùgbọ́n àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ní irọ́ ló ń pa, pé bàbá arọ́ ni àwọn ọmọ ológun Nàìjíríà tètè dictate ẹ̀, lẹ́yìn ìgbà tí ìkànnù wọn sì ń pariwo lánàá wípé káwọn ọmọ iléeṣẹ́ ológun yòókù, àwọn kọ̀lẹ́ẹ̀gì wọn, àwọn ọ́fíìsà kan mọ̀ súnmọ́ o, òun ti rí àdó olóró yẹn lára rẹ̀, ó ti dì mọ́ra o, ó wé lásọ ni o, ó wọ̀ sábẹ́ aṣọ ni o. Ẹ rí wípé lẹ́yìn ìgbà tí wọ́n pa á, tá a gbọ́ nǹkan kan tí ọ̀gbẹ́ni yẹn a kò sójú wa tún ṣe pa o, ṣùgbọ́n a sáà ń gbọ́ ìbọn takuntakù lánàá fọ́nrán náà rè, ṣùgbọ́n ọ̀gbẹ́ni yẹn ò sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ suicide bomber mọ́. Ẹ rí pé mo sáré pè ní kọ́mọ́ bá a mọ̀, torí YouTube ò ní fẹ́ gbọ́, wọ́n bá ti gbọ́ wípé èèyàn pààyàn, èèyàn parí èèyàn báyìí léèbù wàhálà ni. So lẹ́yìn ìgbà náà a rí pé gbogbo ẹ̀ calm, ààrí kó sọ kó dárúkọ rẹ̀ mọ́, ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ti gbẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn iswap sì wà jáde tán ní ó pa mo ní kí lẹ́ sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ológun Nàìjíríà ní ó pa wọn, ó pa kankan nú àwọn. Ara àwọn ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ ìmọ̀ líle tán máa ń fi sí wọn ní ọpọlọ, ẹ̀kọ́ ìkórìíra, ó ló ṣe di àdó olóró mọ́ra rẹ̀ tó sì para rẹ̀ tó tún pa àwọn èèyàn rẹpẹtẹ torí wúndíá. Ó dá ibẹ̀ náà látún ti wá gbọ́ pé Tùǹbùtù triangle yẹn náà ní Borno, wọn níbẹ̀ náà ni wọ́n tún ti kófìrí garrison, ìyẹn ẹ̀wọ̀n, wọ́n náà tún ní ẹ̀wọ̀n ń bẹ̀ tán mọ́ discipline ara wọn, yàtọ̀ sáwọn tán jí gbé, wọ́n náà tún mọ́ discipline ara wọn. Ẹ jẹ́ àwòdí ẹ̀ ń bẹ̀ bí wọ́n ṣe bá gbogbo bẹ̀ jẹ́. Are you scanning? Ẹ jẹ́ kó ń bẹ́ ọjà fún yín lọ́pdẹ̀tì lórí ti àwọn délégéètì tí wọ́n ní wọ́n wá láti USA, àwọn ọ̀gá ológun pọ̀ ń bẹ, ẹ̀rù ń bá àwọn èèyàn pàápàá jùlọ àwọn Haúsá. Inú àkójọpọ̀ ròyìn láti fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ o, a mú wá níbi tí àwọn àti rùbádù tán ti ń sọ̀rọ̀ àti iṣẹ́ tán wá ṣe, ṣùgbọ́n wọ́n láwọn Haúsá tún ti ń pariwo kiri wípé àwọn ò sọ, wọ́n ti fẹ́ gbẹ̀yìn wọlé, wọ́n fẹ́ gbé military base wá, ìbá àwọn ọmọ ológun wọn ló wá àwọn ọ̀gá. Pàápàá jùlọ wọn náà kófìrí kan nú wọn tó jẹ́ wípé òun gangan ni gbogbo tó bá ti jọmọ́ nǹkan ogun tàbí wọ́n fẹ́ make peace ní Áfíríkà tó sì jẹ́ wípé USA ni tó jẹ́ kọ̀mándà àwọn láfíríkà, wọ́n náà rí ń bẹ̀, wọ́n ní òun ló ń ṣàkóso gbogbo military base tó wà láfíríkà, kí ló wá ṣe nínú delegation. Mo ní wọ́n ń tọ̀ sára báyìí, àwọn arẹwà, àwọn northern elders forum, gbogbo àwọn caliphate and co òsì, wọ́n ń tọ̀ sára báyìí, kò yé wọn wípé olódòdó sì mọ̀ọ́mọ̀ rè bá USA sí, àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan nípa USA, mo lẹ́ẹ̀tanra yín, ẹ̀ ń bẹ̀rù military base. Ṣé ìjọba sọ fún yín pé wọ́n gbé military base wá? Ibo lẹ ti gbọ́? Ẹ̀ ń tán bá mú nú yín, èèyàn ọmọ Haúsá yìí, tẹ́ ẹ bá gbọ́ military base kankan lẹ́nu yín. Olódòdó ló tó dì pẹ̀lú wọn, olódòdó ló tó dì pẹ̀lú wọn. Ó dáa fún ilẹ̀kùnrẹ́rẹ́ rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn. Gbogbo àwọn tán lẹ́nu lọ́jọ́ sí náà rè kan náà mínísítà olódòdó ẹnu rẹ̀ họ̀họ̀ báyìí, gbogbo script tán kọ fún ní ìsìn ló wá ń kà fún wa, òun náà ti faramọ́ ìpinnu wọ́n lọ sàn. Ẹ jẹ́ wá dé Plateau, àwọn tẹ̀ ń wò nílẹ̀ ablọ́ wọn ni wọ́n fẹ́ tó bí 1 2 3 4 5 6 7 méje ni mo rí kà, àwọn youth ní Plateau tán pa, bọ́n ṣe sin wọ́n náà ẹ bá pàdé. Àná ló ṣẹlẹ̀ on the 22 kọ́ lánàá, àná ló ṣẹlẹ̀, bọ́n ṣe sin wọ́n, dáchọmọ ló sin wọ́n, ó ṣẹ̀ ṣẹlẹ̀ ní méje nu wọn náà pa, wọ́n ní wọ́n ń wa kùsà ni. Mo nítorí kùsà iná wọn kò sọ ọlọ́pàá lára ń di wọn, kò sàmì wọn náà wọ́n ní illegally náà ń ṣe, wọ́n nítorí pé wọ́n ti ṣòfin, wọ́n ti kìlọ̀ fún wọn pé àwọn ará bíi kùsà náà ranjú mọ́ nǹkan àlùmọ́ọ́nì pọ̀ Plateau pọ̀ nílẹ̀ wọn. Ṣùgbọ́n bàbá dénú àkójọpọ̀ ìròyìn ẹ bá ń bẹ̀ bábì wọ́n ṣe sí wọn. Jésù Kristi. Lọ́gọ́gọ́.
Jesus Christ. ọmọ èèyàn náà ṣe báyìí kó lè ra wọn bí ẹja gbígbẹ yìí o Plateau kí ló dé ojoojúmọ́ sẹ́jà kó mẹ́jà sáré gbọ́ díẹ̀ lẹ́nu arákùnrin. ìkànnì àwọn ọmọ ẹgbẹ́ ADC nílẹ̀ Haúsá níbi tó ti ń tẹnu mọ́ fún ìjọba wípé kí ló dé tẹ̀ ń wò bẹ́ẹ̀ ló tú jí níran ṣùgbọ́n tẹ́ ẹ mú Nnamdi Kanu ṣàhámọ́. kamo Kanu an yanke hukunci a kai shi da kudu an kasa kamo Bello Tirji daga Shinkafi a kai shi Abuja a masa kula da goma ta kasa kama daga kara kun gane abin ba su ba ya rake na ṣùgbọ́n ọmọ Nàìjíríà ní àwọn ò ní dá lóhùn nítorí wípé tó táwọn tẹ̀ ti rí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú pé politics ló fi ń play pé politics ni tí ò bá sínú ẹgbẹ́ òṣèlú kò ní í dá sí pé ṣé Nnamdi Kanu náà ló láìkì tó yẹn ọmọ Haúsá àmọ́ láwọn Haúsá tó fẹ́ràn àwọn Ìgbò náà wà ó ẹjẹ́ àkó ń bẹ́ẹ̀ ẹjẹ́ àwádé lọ́rin lórí ìyá ọlọ́sùn ìyá oníṣẹ̀ṣe tán jólè rẹ̀ ẹjẹ́ àwòbí tí ẹjọ́ tó dàdé dúró. ọkùnrin lọ́yà Tóyìn Mohammed Ọ̀nàlápọ̀ èmi ni lọ́yà fún ìyá Ọ̀ṣun èmi kí n pọ̀ tí kéèsì o stéètì ló ṣe kéèsì àmọ́ èmi ni fún nominal complainant tí í ṣe ìyá Ọ̀ṣun although they were granted bail but the court give us a date lóòótọ́ wọ́n fún wọn ní bail ṣùgbọ́n tí ilé ẹjọ́ sọ ni pé ọjọ́ tí ń bọ̀ wá dọ́tà mú 26 of March ká wá fi ìdí ẹjọ́ wa múlẹ̀ ní ìjọ pé àti múra báyìí láti ìdí ẹjọ́ wa múlẹ̀ so we are ready for that anytime tó bá ti yá we are ready bẹ̀sí pé fún ọ ní bail lọ́pẹ́jọ́ ti parí gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ kí mọ̀ so we fully prepare pé wọ́n kàtí sí wọn létí gbogbo wọn láwọn ò jẹ̀bi àwọn lọ́yà àwọn tá a fẹ̀sùn kàn wọ́n béèrè fún bail lọ́yà ìjọba òun náà sọ òun ó ṣàtakò lórí ẹ̀ adájọ́ nígbà tí ọlọ́pàá ti lè fún ní bẹ́ẹ̀lì yẹn ó yẹ ká náà fún ní bẹ́ẹ̀lì náà fún àgbàdo wọn lẹ́nu ẹ ṣe mọ̀ pé àwa ni victim àwa lọ̀rọ̀ ṣẹlẹ̀ sí láti wù ìpọ̀jọ́ wa case so ẹ̀sìn lágbára ọlọ́run dé ìwà pursuing the case and then we have trust and then nígbàgbọ́ ọ̀nà adájọ́ ìpè kò ní sí ìgbẹ́ni kankan. ọ̀kan síwájú orúkọ ẹni ní ìjáhùn rẹ ni orúkọ tèmi ni Olúwawo Adífálà Kwara State. ọ̀rọ̀ nípa ìyá wa Àṣàbí Olórìṣà tí wọ́n sun ilé rẹ̀ níná wọn ni a wá sí tó wá sí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọba Kwara fún iṣẹ́ takuntakun àti ìgbésẹ̀ tí wọ́n gbé ń bẹ̀. a rí pé wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ nínú wa sì dùn ayọ̀ wa kún kí òòṣà òkè kó túbọ̀ fún wa ní ipá àti agbára ọba dániwáyé kó túbọ̀ bá wa tẹ̀ wọ́n síwájú àti síwájú sí ó sì jẹ́nu. ó rà pé a rí ìyá Ọ̀ṣun gan fúnra wọn. wọ́n wà ń bí. ẹ̀yin wò àkàbá ìyá Ọ̀ṣun. ẹ sọ̀rọ̀ mama. dédé ìrìn àjò tí ìhàn kọ̀mẹ́ntì sọ mí sí náà ni mo wà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọba mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọba pátápátá àti ẹni tó fẹ́ mi àti ẹni tó fẹ́ mi mo dúpẹ́. a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àjọ oníṣẹ̀ṣe pátápátá mo dúpẹ́ ayé òní sọyún sí wòwò. Ifá kanṣu àti ayé òní sọyún sí wòwò. àmọ́ bí gbogbo rẹ̀ ṣe ń lọ báyìí ọkàn yín balẹ̀ wípé ilé ẹjọ́ yóò ṣe ohun tó tọ́. ọkàn mi balẹ̀ lérí pé ní èsì tó dáa ní èsì tó tọ́. ǹjẹ́ lórí ilé tó jóná ǹjẹ́ àwọn ènìyàn ti ń dìde fún wájú àwọn oníṣẹ̀ṣe láti rí gbogbo àwọn oníṣẹ̀ṣe ti dìde ó dà wọ́n sì ràn lọ́wọ́ fún mi níbi pé wọ́n lọ ra ilé fún mi pé kí n má máa sún ta. lọ́wọ́ àwọn ti ra ilé fún yín. bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ wọn mo dúpẹ́ gan. ẹ ṣé púpọ̀. a dúpẹ́ lọ́wọ́. ó dá o náà lẹ́tí bí wọ́n yẹn já wá gbọ́ lẹ́nu the other lawyer mo mojú ìdáadáa láyé ìgbà tí ta lọ lọ́hùn àwọn tó gbé ta lọ lọ́hùn lọ́lé ẹjọ́ kọ́ yìí ó dà pé òun náà ló tún wá dìfẹ́ǹdì àwọn tán fẹ̀sùn kàn pọ́n náà jólé ẹ jẹ́ àdọ́gbọ́n gbọ́ lẹ́nu tiẹ̀ náà. tí wọ́n sọ pé wọ́n jólé wọn ní ìsàlẹ̀ kókó. dìfẹ́ǹdà yìí àwọn olùjẹ́jọ́ àbí. gbogbo àwọn olùjẹ́jọ́ mo wà lára àwọn lọ́ọ̀yà tó dúró fún wọn. so tí mo jẹ́ kan lára àwọn lọ́ọ̀yà wọn. bàbá wa ni ìgbẹ́jọ́ sí lọ. ìgbẹ́jọ́ ilé ẹjọ́ ti fún wọn ní bẹ́ẹ̀ látàrí pé gbogbo náà ti wà on bẹ́ẹ̀ tẹ́lẹ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. so wọ́n kàn wá sí kóòtù fúnra wọn láàárọ̀ ní láìsí wàhálà láìsí dààmú. so kóòtù dẹ̀ ti fún gbogbo wọn ní bẹ́ẹ̀lì ibi kí wọ́n mú onídùúró kọ̀ọ̀kan wá in the sum of 2.5 million naira each. so ní kóòtù grant gbogbo wọn. so kò sí problem kankan whatsoever. so gbogbo wọn ò lọ lé wọ́n máa tàtí lé wá sí kóòtù láti wá máa jẹ́ ẹjọ́ wọn lọ. so wọ́n dẹ̀ jẹ́ àjọ kéésì sí on the 26th of March 2026 fún pé kí ẹjọ́ bẹ̀rẹ̀. so ọ̀gá wa náà ṣe èdè náà ni. so èmi ni Dr. Fọlọ́runṣọ́ Ahmed Hussein tí gbogbo ayé mọ̀ sí Saddam Fada.
wọ́n ń ṣaṣojú ẹnìkan nínú àwọn tí wọ́n ń jẹ ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Lónìí kò sí ìtọ́pọ̀ tó ṣẹlẹ̀ ju pé wọ́n kó wọn wá court wọ́n sì ka ẹ̀sùn sí wọn létí gẹ́gẹ́ bí òfin ṣe wí. Gbogbo wọn sì jẹ́ kí ilé ẹjọ́ mọ̀ pé bí wọ́n ti wí òun kọ́ ló ṣe rí o. Nígbà tí wọ́n ti deny yẹn ní tó fi béèrè ni pé kẹ́ni tó pẹjọ́ ó kẹ́lẹ́rìí ẹ̀ wá. Wọ́n sì mọ́jọ́ tí wọ́n pẹlẹ́rìí wá, that's I think it's 26th of March. Then ilé ẹjọ́ sì file application fún bẹ́ẹ̀lì wọn. Ilé ẹjọ́ sì grant wọn ní bẹ́ẹ̀lì nítorí wípé àwọn ọlọ́pàá tí wọ́n investigate wọn gan ti grant wọn bẹ́ẹ̀lì ó ti fẹ́ẹ̀ tó jẹ́ 15. Ilé ẹjọ́ wá pé tọ́lọ́pàá bá fi fíìlì yìí pé wọ́n entitled sí bẹ́ẹ̀lì èwo ń ti kóòtù. Ó dá o mọ̀mọ́ bú sẹ́kún lẹ́ẹ̀kan nítorí mo rò pé mọ̀mọ́ ti wòye ibi tí ẹjọ́ yìí ń lọ pé àwọn ò léèyàn, ṣùgbọ́n mọ̀mọ́ náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀, àwa náà bọ́n dúpẹ́ o, wọn náà ra ilé fáwọn kàn mọ́ gbéná àdúpẹ́ pé òpin àwa mọ́ wo ibi tẹ́jọ́ yìí ó lọ, ọwọ́ Ọlọ́run náà ló wà. Bó tiẹ̀ jẹ́ wípé ìjọba la gbọ́ wípé wọ́n gba kinní fún mọ̀mọ́, wọ́n gba agbẹjọ́rò fún mọ̀mọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn oníṣẹ̀ṣẹ̀ náà ni o. Aya mi ní ọ̀gá mi tí ẹjọ́ ìbá fi lè fẹsẹ̀ múlẹ̀ tán rí ìdájọ́ òdodo fún mọ̀mọ́ yìí, mọ̀mọ́ oníṣẹ̀ṣẹ̀ yìí, pé is the beginning of wisdom fún àwọn ọmọ Ìlọrin, pàápàá jùlọ àwọn oníjàgíjàgan àárín wọn, pé wọ́n á tọwọ́ ọmọ wọn bọ́ sọ. Ní ó dá ká mọ̀ wò ó tán bá lo the power of jurisdiction fún mọ̀mọ́ onímọ̀mọ́. Ẹjẹ́ sáré fi ọmọkùnrin hàn yín, ọmọ ìlú èbó ní Amẹ́ríkà ló ti wá, agbọ́ wípé Nàìjíríà deport ẹ̀ mú ní for the first time wọ́n ní Nàìjíríà mọ́ deport wọn gan o. Wọ́n ní sẹ́mi ògbélé tán deport lọ́jọ́ sí ni mo ní dúdú ni, ó kàn ní passport USA lọ́wọ́ ni, ṣùgbọ́n ilé funfun ran ni kí ló wá ṣe mi ò mọ̀ tó sí, ṣùgbọ́n TikToker ni wọ́n sì mọ̀ dáadáa bóyá ó rò pé bóyá òun lè wá ṣe làwọ̀ Nàìjíríà ò mọ̀ gbàgbó ohun tó dé ló ní àwa wo òun ká ní Nàìjíríà náà dúró déédéé ni. In fact kò sí orílẹ̀-èdè tí ìbá lè halẹ̀ mọ́ Nàìjíríà. Ó dá ẹjẹ́ àtẹ̀síwájú ìbáka síwájú gẹ́gẹ́ bí òyìnbó fi mí jẹ jáde Ògùn State yóò lọ́dọ̀ pásítọ̀ ìlà ń lọ tán máa ń ran ìjọba lọ́wọ́ tí wọ́n máa ń fi oríṣiríṣi àwọn títì tí ìjọba ò ṣe, ìgbà míì wọ́n lè náà ti ṣe ṣùgbọ́n tán ti ṣe wọ́n máa ń fi hàn, wọ́n máa ń tú àṣírí ẹ̀gàn gidi ni wọ́n gbé wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. In fact àwọn èèyàn pariwo, àwa náà fàdúrà ràn wọ́n lọ́wọ́. Lẹ́yìn ìgbà tán ti wá dé yìí wọ́n tún ti ń bá ìrìn àjò wọn lọ, wọ́n ní láti ìsìn lọ báyìí àwọn ò ní mọ̀ capitalize lórí títì tí ò dáa mọ́, wọ́n ní títì tó dáa yìí tíjọba náà ti ṣe lára àwọn tẹ́lẹ̀ àwọn ti pàkíyèsí wọn sí látẹ̀yìnwá, wọ́n ní tán ti ṣe wọ́n náà fẹ́ mọ́ fi iṣẹ́ rírí bí ìjọba hàn. Ṣùgbọ́n lónìí náà mo rí pé wọ́n wọ tíṣẹ̀tì Tinubu, mo rò pé wọ́n ti sọ fún wọn bóyá sì múra lọ́tọ̀ yàtọ̀ lónìí ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹ́ bá wa sọ nǹkan kan lórí owó local government yẹn gangan, torí ẹ̀ la ṣe gbéròyìn pé wọ́n ní ìpínlẹ̀ Ògùn State wọ́n jáwọ́ nínú owó local government. Àwọn local government náà ti wá pariwo síta, wọ́n lànà mọ́ bá wọn pariwo tẹ́lẹ̀ ṣùgbọ́n ní báyìí tán náà ti fẹnu ara wọn pariwo síta, wọ́n ní yóò dá kàn bá wọn fi gbohùngbohùn gbé. Bẹ́ẹ̀ náà nínú àkójọpọ̀ ìròyìn lónìí ẹgbọ́n tí Justin Adétóun tó sọ èsì tó fún bọ̀dá gómìnà eléyìí, èsì yẹn ò dáa o, Adétóun ò ràn wò rárá o, ó ní kò lẹ́kọ̀ọ́ ọ̀bàgbépọ̀ mo ní odidi gómìnà ló ń bá wí. Yesterday, I was marveled. So we appreciate the state government for the good job that has started. And we also saw that about 20 roads will soon be commissioned. Wow. So very soon, I will no longer be covering bad roads. I'll begin to covering the roads that the government is doing. Thank you, our dear governor. Number 2, the Nigeria Union of Local Government Employees of the state has voiced out eventually. On Wednesday, they wrote a communique to the state government that the state government should please allow them to enjoy their financial autonomy according to the Supreme Court judgment of the year 2024. What a good news. Taban jà fún yàn. Ó yẹ kó náà tiẹ̀ show pé wọ́n jà fún. A ti ń pariwo pé kí local government kí wọ́n jẹ́ kí wọ́n ráyè ṣiṣẹ́ kí wọ́n rówó gbà. But local government dákẹ́ wọn sọ̀rọ̀. Ó dàbí wípé ta lọ̀rọ̀ ń dùn ta ló ń jà. But now local government too has come out and I love their strategy. They are not speaking individually. They spoke collectively that the state government should please give them their rights. They should allow them to enjoy their financial autonomy. What a good news. That shows that this year is going to be wonderful in Ogun State. Development will start across the 20 local governments. We don't want the next rainy season to meet the conditions of our local roads in Ogun State. Báwo tẹ̀gàn ní ẹjẹ́ àgbẹ̀ fún máa yìí iṣẹ́ ribiribi ní í ṣe ó ń fi wọ́n sí àkáǹtì iṣẹ́ tó yẹ kí aráàlú mọ̀ ṣe gángan rè ṣùgbọ́n torí ìbẹ̀rù bójó wọ́n ti dẹ́rù bà bàbá yìí náà wọ́n ti halẹ̀ mọ́. Mo sì dúpẹ́ pé advice àwa náà fún wọn kán bá lè mú pọ̀n kán mọ̀ wulẹ̀ lo picture olódòdè kankan mọ́
kán mọ́ rò pé bóyá wọ́n ń ṣe ẹgbẹ́ APC àbí wọ́n ṣe ẹgbẹ́ politics. Ìyẹn ó tún jẹ́ kí ohun wọn gbòòrò sí i. Ṣé wá rí àwọn local government tán rò pé bó bá ti ń dọ́wọ́ àwọn ní ìsìn torí autonomy law tán ṣe pé àwọn náà mọ̀ bùjẹ́bùdànù, kò ní rí bẹ́ẹ̀ o. Àwọn eléyìí ti ń dúró dè wọ́n ní ìsìn, wọ́n ti ń ka project tán máa bá ń lẹ̀ fún wọn. Ẹ wo ọjọ́ tí aráàlú bá bẹ̀rẹ̀ sí ní take àwọn olórí wọn into accounting pé kán àkáǹtì fún bó ṣe ń náwó, ọjọ́ yẹn làtúbọ̀tán Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní orí ọ̀fẹ́ gbà díẹ̀díẹ̀. Ẹjá wá dé inú márúwá yìí, mi ìmọ̀ ibi tó ti ṣẹlẹ̀, bóyá Èkó ni bóyá Ògùn state ni, níbi tá a ti Èkó ni ó jẹ́ torí kọ́lọ̀ márúwá tí mò ń wò yìí, níbi tá a ti rí ọ̀gá ìkànnà àwọn ọlọ́pàá kì í ṣọ̀gá mo ṣe ń wò yìí, tí wọ́n ń tàkúrọ̀sọ tó ń ṣàríyànjiyàn pẹ̀lú arákùnrin kan ní márúwá yìí. Ìyẹn ò bá ń sọ fún wọn wípé kò yẹ kọ́lọ́pàá wà lójú títì mọ́, wọ́n ti bẹ̀rẹ̀ Yorubanation. Aṣàdúpẹ́ wípé nínú fọ́nrán yìí náà lẹ́ẹ̀tì gbọ́ version Yorubanation tiwọn, torí àwọn alákòóbá làwọn eléyìí o. Mi ò mọ̀ ìgbà tí Yorubanation ní káwọn ọlọ́pàá kan kó òun títí o. Abirù kí lélẹ̀ irú àwọn wo lélẹ̀ iná. Aṣàdúpẹ́ wọ́n lá identity, wọ́n láwọn ní dry. Ló ti dá bẹ́ẹ̀. Nítorí báwọn èèyàn bá ti gbọ́ Yorubanation lẹ́nu rẹ̀, ibi tọ́kàn wọn kọ́kọ́ máa ń lọ lọ́dọ̀ bàbá Sunday Igboho. So nídìí èyí bọ́ọ̀mù ó bà dáràn níyà rẹ̀ ṣe fún lórúkọ o àti bàbá. Nídìí èyí wọ́n ti lórúkọ wọn lá identity. Ẹ jẹ́ á gbọ́ bí ìtàkùrọ̀sọ wọn ṣe lọ. Léyìí kò yẹ ká máa drag gbogbo eléyìí. Ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀ láti ọ̀dì April 12. Kò yẹ kọ́lọ́pàá kankan wà lójú nílẹ̀ Yorùbá. Mo ń bá yín sọ. Sójà lẹ́lọ yá lè lọ kó sójà wá. Dédé yóò nídìí pé wọ́n kó sójà wá. Àwọn ológọ̀. Èmi gọ̀. Nítorí pé mò ń sọ̀kọ́ tí ó ṣẹlẹ̀ níbi. Ẹ̀ṣẹ́ yẹn ẹ̀yin ò mọ̀ ni. Ẹ fẹ́ sọ pé mọ̀ ni. Ok o. Torí ẹ̀ náà I don't want to drag more than this. Tó bá lé ilé ẹ̀ ṣe. Èmi ò tó bá lé ilé mi ṣe. Ẹ̀yin lẹ́tẹ̀ tó bá lé ilé yín ṣe. Ìwọ lẹ́nu irú ẹ̀ oníhùndá Yorùbá ní ìjọ ilẹ̀. Kò ṣe Yorùbá ilé Democratic Republic of the Yorùbá ni. Kì í ṣe pé bóyá pé kí ló mọ̀ kì í ṣe dandan kọ́mọ̀ mi ọmọ ilẹ̀ Yorùbá ni ṣé bí Yorùbá lẹ́yìn náà ṣé bí Yorùbá lẹ́yìn náà ìwọ òun ṣe Yorùbá ṣẹ́yìn jẹ́ Yorùbá ṣé Yorùbá lẹ́yìn ṣẹ́yìn bá jẹ́ Yorùbá ṣẹ́yìn ẹ̀yìn jẹ́ Yorùbá. Kò yẹ kí Yorùbá kò yẹ kí ọlọ́pàá kankan wà nígboro. Tó bá jẹ́ ọkùnrin wá gbé kẹ̀kẹ́ yìí kó máa lọ. náà yẹ kó èmi kọ́ mo ní. bàbá jọ́tọ̀ jẹ́ gbọ́rọ̀. ẹ yẹ máa sọ pé kí n shut up mo sọ̀rọ̀ pé ìlú mi ti ìjọba délé gan wà ní Ìbàdàn láti ọ̀dì April 12 ẹ̀yin gan mọ̀ ẹ mọ̀ ọ̀dì April 12 2024. Kí lẹ wí. Lé wọn kúrò ní Ìbàdàn. ẹ má wọrí náà ṣe bí ìṣẹ̀bẹ̀ ìṣọ̀rẹ́sì ṣe bí mòrògbó rẹ ti wá àbí màá tó wá bá yín bẹ̀ tí màá sọ bàbá tó wá bá yín bẹ̀ mi ò gọ̀ o àní mi ò gọ̀ sẹ́. Àríyànjiyàn ìwọ ló gọ̀ èmi ò gọ̀ ìwọ ló gọ̀ èmi ò gọ̀ ẹgbẹ́ ta ló gọ̀ náà méjèèjì. Ìwọ ni wọn nínú sovereignty Nàìjíríà ló ti lọ ń sọ fọlọ́pàá wípé kò yẹ kọ́lọ́pàá wà ní títì. Ọṣẹ́ ara wọn tí wọ́n kó síta lórí ọ̀rọ̀ dry ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá kàn kí ni mo lè sọ lórí ọ̀rọ̀ wọn ká mọ̀ sọ nǹkan kan. Aṣàdúpẹ́ fúnra wọn náà ni wọ́n fúnra wọn láìdẹ̀ntìtì torí ọlọ́pàá yẹn ń sọ wípé Yorubanation ń bó ó ní àwọn ìṣe Yorubanation dry làwọn o so kí ló wá kàn wá ká mọ̀ dá sí jàre ká mọ̀ dá sí wọ́n ti ń fẹnu wọn fẹ́ inú mi dùn pé wọ́n sọ identity wọn. Àwọn tó wá ń tì wọ́n tó rán wọn iṣẹ́ tó instigate wọn ṣé irú onímárùwá yìí ò mọ̀ wípé àwọn tán kó ń bàdàn lọ́jọ́ sí wọn tí kó wọn lẹ̀. Ó sí o. Because you know they talk. This is not normal. Why not give us water to drink? It's not normal. You don't even water, not even water to drink. Shut up, madam. Shut up, madam. Madam, shut up. Shut up, madam. Madam, shut up, madam. Mo ti ẹ̀kọ́ rò pé bóyá inú Òṣòdì náà wà tó ti ń pariwo àbí inú ọjà Àdúmọ̀tà kí ló pariwo nínú aeroplane wọ́n ní nínú France airline náà ti ń pariwo yìí kan nú àwọn tó jẹ́ staff wọn ń bẹ̀ tó jẹ́ hostess òun ló ń pariwo mọ́ ọmọ Nàìjíríà bóyá ó ti máa ń pariwo mọ́ àwọn ọmọ aláwọ̀ dúdú tó jẹ́ ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n ìdá lóhùn náà máa ń jókòó jẹ́ kó mọ̀ pé Nàìjíríà ò ṣe é pariwo mọ́ Nàìjíríà mọ̀ ni lọ́wọ́ náà bá dá padà fún ta ló ń sọ pé kó gbẹ́nu dákẹ́ ìwọ gan gbẹ́nu dákẹ́ ó pọ̀ ọlọ́pàá ó yá pé ọlọ́pàá rẹ̀ fáwọn lómi tọ́jú àwọn ló ga o
ẹkọ́nọ́mì náà ni abalájọ wèrò bí inú ọjà lẹ́kọ́nọ́mì sì máa rí ní ìsìn àwọn kó ẹyẹ lépọ̀ màdìyẹ ni. ẹ jẹ́ àkó ọmọ ẹja gbọ́ díẹ̀ lẹ́nu bọ̀dá Fáyọ̀ṣe àbúrò níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kaduna àwọn tó ń jí lọ wọ́n ṣe wà disappointed nínú àwọn ọlọ́pàá Kaduna tí wọ́n deny pé wọ́n jíyàn gbé mo ní ga o bí àwọn intelligence wọ́n ṣe máa ń fèlì rèé o tá a bá ń sọ pé ṣé wọ́n ní intelligence ni. Monday. I made a video on Tuesday, but that Tuesday, police were still denying. Kaduna police, they were saying nothing like that happened. Police for Kaduna, DPO, PRO, all of them were saying nothing like that happened. I made a video. I said, this thing happened, but they are saying it didn't happen. Would they wait for them? My brother, 24 hours ago, police don't come out to say not true. 167 people don't disappear on the surface of Nigeria. Kidnapped, and police they don't even know their whereabouts. 167 people that went to church, they didn't come back. But our government is busy paying lobbyists in America $9 million. $9 million taxpayers' money to lobby and say nothing they happen. But something they happen. Police don't confess 24 hours ago, saying not true. People were kidnapped. You see a country where even police for 72 hours, they were still denying. So it took so many evidence for them to say, yes, we surrender. People were kidnapped. And we live in a country like that. Mofolo and surely. That means that God, they protect everyone, every man for himself. God for us all. They were kidnapping your people. Instead of you to spend that money to equip police to do more on security, you are paying lobbyists in America where your people, then they kidnap you for your place. My brother, in a government with that. Not joke. Okay, good afternoon, my fellow Nigeria. Once again, Your Excellency, Mr. President of the Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, we are advising you to reshuffle your cabinet completely. The ministers. 1, wike. 2, foreign, health, education, command, minister for water resources, minister for power, agri. All these ones that I mentioned, Your Excellency, if you want your government to go, sack them. They are not functioning for in their state. They are nothing. They are doing nothing to you, and they cannot bring any vote for you. I am telling you, this people will not bring any vote. In fact, your cabinet, arrange it very well so that people can know the benefit of politics. Now, look at the whole Abuja, nothing. Everywhere is closed. Weekend, nobody know where he is. Let him come out on the television and address the nation now. Tell them, say, this is what happened, why they want to protest. Enough, you come out. Weekend, say you're a hard man, why you run, you hide. Come out and address the protest. They're waiting in your office. You run away from your office. You hard man, you run away from your office. If you are the one that will not run, you are the first minister who disgrace the whole public. Honestly, no minister have ever hide between the workers in FCDA. You are the first minister and you are the worst minister. Dirty everywhere, no water, nothing in the FCDA. And you say which is working. When you can't pay, it's a disgrace. Primary school teachers. How do you want them to go primary? How do you want them to go school? Hey, if you are going, you feel like down on top of the road like this in Abuja, no motor. You can't see motor for more than 45 minutes. All the workers, they are going for protest. Nowhere is working, including BIO office. Hey, Holy Ghost for wike. Ó dá níbẹ̀ ẹja sáré dé Kánò níbi tá a ti gbọ́ wípé Abba Yusuf tó jẹ́ gómìnà wọn ti pàpà fi ẹgbẹ́ NNPP sílẹ̀. Ó ní ká máa gbé kẹ̀kẹ́ wọn lóhun òbọ̀n ṣeré mo ti lọ resign kúrò nú ẹgbẹ́ officially. Ó ní òun ní kọ́kọ́ lòun ó sì dá lọ àtàwọn bíi 26 nú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àti ní Aya constituency ní federal wọ́n náà bíi 4 náà tẹ̀lé lọ. Ó ti officially catapult sínú ẹgbẹ́ APC. Mo ní ó dáa àtúrí drama wò ní ìpínlẹ̀ Kánò náà. Akànní Afitóyin létí ni ó náà lẹ́rí tán ti ń yọ àsíá ẹgbẹ́ NNPP kò jù bá náà lọ. NNPC ló gbé NNPP ló gbé dé orí ipò platform wọn lólò. Wọ́n ti yá sáré lò wọ́n ti di ohun èlò alopati bí géèmù politics mọ̀ sí rí Nàìjíríà nù. Ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ já wá dé Aso Rock níbi tá a ti kófìrí ọba Ládọjà bàbá wa dáadáa Olubadan of Ibadan. Mo ní ṣé àwọn àti kíníjọ plan ẹ̀ ni àwọn àti Seyi Makinde la gbóòórùn pé ó náà lọ bẹ̀ àmúròyìn bọ̀ náà àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹ jẹ́ àfi ti ọba léwájú nítorí ọba bá
lórí ohun gbogbo kí wá ni wọ́n rè bá Olódòdẹ sọ wọ́n sọ díẹ̀ fún wa níbẹ̀ torí lẹ́yìn tán jáde kúrò ńbẹ̀ tán kíra wọn tán sọ̀rọ̀ eléyìí tán jọ sọ láàrin ara wọn a lè mọ̀ mọ̀ ṣùgbọ́n eléyìí tí wọ́n wá sọ fún wa ń ta á gbọ́ lẹ́nu wọn. Coronation on the 26th of September. I've been trying to come and thank him for finding time to come. So this is an opportunity for me because I came for the Daily Trust dialogue. So it's an opportunity for me to come and thank him and to tell him that we are very happy with what is happening in the country. No, if you know from where he's coming, you know that he knows what he's doing. That is what is most important. He was coming. I mean, he was able to get Lagos from where it was to where he left it. So I'm sure that the situation in Nigeria might not have been as even bad as it was. The problem is that the Nigeria is more complex than the state. By and large, the economy has to be fixed and is being fixed. We will hope that by the time it's leaving 2031, we will have put Nigeria where all of us will be proud of. Is there any advice regarding what people are still expecting from him? What do you advise him to do? Well, we expect the president to work more on we expect the government to work more on the situation of the food. We expect them to look at the situation of health. We should have standard hospitals where we can treat our people. But the major problem we really now have is the problem of insecurity. Farmers find it difficult to go to their farms. And it is already coming to the south also. So everybody is apprehensive of going to the farm. Everybody is apprehensive of going about their daily business. I don't think it is insurmountable, but by and large, we believe that the president is tackling this correctly now. ẹ má bu babaláwo ọmọ yẹn kò rí bí fìsí ló ṣe fìsí ọ̀dọ̀ babaláwo báyé bá lé ní títí ó ṣà níbi táyé máa lé ní dé báyé bá lé ní títí ó níbi táyé máa lé ní dé ó yà tó bá yẹ kí pé ifá tó tẹ̀lé káàkiri yẹn ifá dúró tì ó lè kú ti pẹ́ ọlá pé ifá yẹn tó dúró tọ́ lè tó nínú ayé ta ló pòsì ẹ̀jú fá yẹn lọ ta ló jọ wú ẹ̀jú fá lọ ẹ sọ̀rọ̀ náà ẹ wá ní pẹ́ ṣebí kò sí kì í ṣé kò yí kó anú ni ṣé kò rò ṣe ni ẹ sọ̀rọ̀ náà ṣé kò ní dákú jájí ni. nọ́mà ọ̀dọ̀ fọlọ́tì jẹ́ ọ̀dọ̀ fọlọ́tì ọkọ̀ tọ́jú ẹ̀ máa ń tó ẹ̀pọ̀ ẹ̀ ni máa ń change the cloth ẹ̀ change everything but ilé ayé yìí bó ṣe bá lọ nìyẹn kò ṣe pé bóyá ifá ló bá lọ. pé bóyá ó tẹ bá ní ó bá yẹ pé omi gúnmọ̀ babaláwo ni ṣé kò mí gúnmọ̀ owó ṣọ̀ṣẹ̀ lẹ́ni ṣé kò lọ ọ̀dọ̀ àwọn àfáà ni. jẹ́ kára àwọn the close match is the close destiny talk so that you blow. Máa wò mí roro, máa wò mí roro, máa wò mí roro, mẹ́sọ̀ máa jí góòlù o. Máa wò mí roro, mẹ́sọ̀ máa jí gbàgùdà o. Máa wò mí roro, mẹ́sọ̀ máa jí sùn lọ́jà o. Bọ̀pọ̀ bá rí wa lóde, wọn rí wa wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán lájànàkú fojú iṣẹ́ wọ̀bọ̀ ṣọ́bọ̀ òkúkú tọrọ jẹ. Ọ̀làndú ọ̀wọ̀ dòdòdòdòdòdòdò àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Gúnugún kan ń pàkúrú lásán bá ń ṣá kinní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún wa ò tijú fẹ́ ní kọ̀ọ̀kan mọ́. Olúwa ó mà dẹ̀ ti rínú mi dákun wá fèrè síṣẹ́ mi o. Lọ́jọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́ lọ́jọ́ ọ̀kẹ́rẹ́ pebi sùn ló pọ̀. Ọ̀rẹ́ mi bó lóde ò bá kú ojúde ò ní wú koríko. Àbíkú ò bá pa wá fi ṣẹ́ orin dára fáyé. Ìyẹn àwọn tí ń kọrin. Ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹ́wà òrónù ẹ̀ pé gbèje.
dùdùdùdùdùdùdù olúwa ó mà dẹ̀ ti rínú mi dákun wá fèrè sí iṣẹ́ mi o dùdùdùdùdùdùdùdù óyá ta lálábàárò mi olúwa lálábàárò mi ta lálábàárò ẹ olúwa lálábà Èdùmàrè lálábàárò mi o lálábàárò mi bàbá lálábàárò mi olúwa lálábàárò mi ta lálábàárò wa olúwa lálábàárò wa lórí ìkànnì olúwa là ní olúwa lálábàárò wa olúwa lálábàárò àwa olúwa lálábàárò wa bá ṣe mọ ọkọ̀nù bàbá ọ̀làndó orin wọn kàn ń bọ́ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta iná ni adúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ fún wọn feedback lánàá lórí ìbọ̀bọ̀ ìbọ̀bọ̀ yín náà rẹ̀ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o abọ́ ọlọ́run ayin ọlọ́run agẹ ọlọ́run agbé ogbó sàdánkátà gbogbo òyìn gbogbo ọlá gbogbo ògo gbogbo agbára gbogbo ọpẹ́ àgbè fún ọlọ́run lókè ọ̀run ẹ̀yin lẹ́ni o ìṣọ́ àwa o gbogbo ẹ̀ pátápátá pákéèjì ẹ̀ àtàrí ẹ̀ sọ́dọ̀ ẹ̀yin ọlọ́run mo wá gbé òṣùbà káre òṣùbà sàdánkátà fún ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá ẹ̀yin tẹ́ jù á lọ ẹ̀yin girama ẹ̀yin grandpa tẹ́ ẹ̀ sọ wípé ọmọdé ní sọ̀rọ̀ yìí tẹ́ ẹ̀ tún wá àyè wá wò wá ẹni a sì ń wò ìwòran torí ẹ̀ ló jẹ́ káwa náà já fáfá káwa náà ṣe kí ni ká mú bá disappoint yín àwa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tí ò jẹ́ disappoint ara wa you did not disappoint me and I will not disappoint you too ó dá gbogbo bí tá a bá ti wá mẹ́ẹ̀ẹ́ tá a ti ṣẹra wa ẹja mọ̀ fira wa sí ọ́tó forgive ká mọ̀ dáríjì ra wa o ìbá ìbọ̀bọ̀ yín náà rèé o gbogbo ẹ̀yin tẹ́ ẹ júwe ìtumọ̀ ìbọ̀bọ̀ fún alánà tí bàbá wa Orlando fi kọrin ó ti yé àwọn níbi èrò kásà ní èrò ní ìbọ̀bọ̀ bí slang ní ibi tí àwọn nǹkan pọ̀ sí ládùúgbò ní léríà kan ní community ní a jẹ́ wípé ká bẹ ìjọba ológun Nàìjíríà kan bá wa jọ àdó olóró sí ìbọ̀bọ̀ àwọn ẹni mo tó ti bẹ̀rẹ̀ òótọ́ ni nǹkan jù sí ìbọ̀bọ̀ àwọn agbésùmọ̀mí kí gbogbo ìbọ̀bọ̀ wọn kó parẹ́ máyé ibà bọ̀bọ̀ yín náà rè ibà kangaroo ibà funfun lẹ́yẹ ẹ̀sọ́ abẹ́ẹ̀rí gíláàsì tí mo lò funfun ni ẹ̀wọ́ transparent fìlà mi funfun ni ó kàn ní touch of black nítorí gbọ̀n tèmi náà black ó blend pẹ̀lú stripe aṣọ tí mo wọ̀ funfun ni mo tún wá fi airpod funfun sí ti abẹ́ẹ̀tún wá rí ògiri gan funfun ni funfun lẹ́yẹ ẹ̀sù bó lójú ọjọ́ lọ́dọ̀ yín adúpẹ́ lọ́wọ́ ọlọ́run adúpẹ́ pẹ́ òkun ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnà ibà Sanawole ibà kanjú abẹ́ǹkù ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo kámẹ́rà yìí náà tún wá fẹ́ funfun òsàn láàrin ibà reduce light yẹn díẹ̀ ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tó bá ti wá kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ jọ ìwọ náà mọ́ rìn sàn pẹ̀lú irú wọn ò rè gbalé sí mọ́nà tán kọ́ mọ́ bá gbalé sí mọ́níyà náà ní o ìtumọ̀ tí mo sọ fún ọ náà ni pé tó o bá ti rí ẹ tí ń sòdodo pẹ̀lú rẹ̀ jọ mọ́ fi inú méjì bá lò ìwọ náà sòdodo pẹ̀lú rẹ̀ ṣùgbọ́n tó o bá ti kófìrí ẹni tí ń fi inú méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà inú pọ̀ inú jìn torí ẹ̀yin ò bá fi sọ pé inú jìn ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dakùn délẹ̀ àmìlẹ̀ ìtinú ràn ẹnikẹ́ni tó bá kófìrí tí ń fi ọ̀pọ̀lọpọ̀ inú bọ́ọ̀lù tí ò fi inú kan lò pẹ̀lú rẹ̀ ìwọ náà má ṣe mistake lọ fi inú kan lò pẹ̀lú rẹ̀ ó exhaust inú kan tiẹ̀ o bẹ́ẹ̀ ni ó exhaust ẹ̀ bí ìgbà tẹ́ ń tayò ni ó dá èmi náà ní ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹnu ọdún ìmọ̀bọ̀n sẹ́ndì ìròyìn fògànnà mọ́ confam ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ bọ́ bá ṣe mistake jọ padà wá síbi tó ti ṣe mistake wá ṣe àtúnṣe nísàn kan náà mọ́jì ó lọ o èmi náà ń pè ní ìbàlẹ̀ jẹ́lì ìbà ìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kíni alẹ́ jẹ́lì àwọn ìpọ̀tẹ́lì ní àbáyàn wí o alẹ́ jẹ́lì àwọn ìpọ̀tẹ́lì ní o àwọn òtàbùkù yẹn o àforúkọ èèyàn kankan wọlé wa àyẹpẹrẹ anybody o à ń pàkíyèsí ara wa sí ni ká lè fi tún ìwà ara wa sí kí n ti wá ń bẹ̀ bọ́ bá wù ọkọ̀ ṣéǹjì wá wù ọkọ̀ ọmọ ṣéǹjì oníkálukú rántí ẹ̀ létí aṣọ ni èmi náà ń pè ní ibà ọ̀pákà ọkọ̀ àwọn òpèkè ọkọ̀ àwọn 316 ọkọ̀ àwọn queens èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pákà parada níbi tá àyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada dá ìyanu abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wọ́n ó yí pọ̀ rẹpẹtẹ ibà gbé wọn débẹ̀ ibà Sanawole ibà kà síwájú ibà fáyọ̀ pọ́ọ̀tì ẹ̀ fáyọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà àyà pè adúpẹ́ lọ́wọ́ ọlọ́run olóyè rẹpẹtẹ ní ibà ọkọ̀ ẹlẹ́ ẹ̀mí ọ̀gá yóò yẹ ogun wa kò ní yẹ ogun ẹ̀yìn ìyáálé dírámà kan lọ lórí ìkànnì ní alákọ̀ọ́kọ́ nú àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ bá pàdé nù Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ o ẹjẹ́ àkọ́kọ́ dé Aso Rock níbi tá a ti kófìrí wípé Seyi Makinde rè bá ààrẹ Tinubu lálejò bóyá náà sọmọnù ẹ̀ bóyá òun ló finú fíndọ̀ pé òun fẹ́ rè kí wọn ti míìsì wọn àmọ́ ṣùgbọ́n asáré pé wọ́n ṣe pẹ̀kí ara wọn nígbà tí Seyi Makinde jáde náà
la bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ tán ń sọ pé wọ́n ní kò ń wá join náà ni òun sì sọ fáàrẹ wípé ibùjókòó tó ń nínú ẹgbẹ́ PDP ò tẹ́ ń lọ́rùn pé PDP ló ń fẹ́ wà àṣé nígbà lè ó bá fi mọ́ láàárọ̀ yìí àṣeròyìn mi làbà ní bọ̀dá Fáyọ̀ṣe gómìnà àná àbí tíjẹta ni ní Èkìtì state náà bá kó gbogbo àwọn press jáde kó wọn jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ pé ẹ wá àwọn lọ́rọ̀ láti sọ àṣírí wà ń bẹ́ẹ̀ mọ́dà sí ìlóhùn ń tó lọ ṣeré ààrẹ Tinubu báwí kí náà jọ fàpọ̀tán fi mọ́ bára wọn wí lórí ọ̀rọ̀ Wike wọn mẹ́nubà náà mo láwọn bọ́n bí ó ti ẹ̀dá abẹ́ẹ̀ ní gba bọ̀dà Fáyọ̀ ẹ̀ ní ìbọn gbọ́ ẹ̀gbọ́n gbọ́ o àgbọ̀n tán sọ pápá tí wá kó ń bẹ̀ tán á wà yà ní tí ká kọ́kọ́ yà ní irọ́ wọ́n ti ọ̀rọ̀ Ìjẹ̀bú àwọn ará Ìjẹ̀bú wọn gbà fún gómìnà wọ́n sì mú un bá dà gidi ni mo láìpọ́n sí dúró tán bàbá yẹn wọ́n dúró tì lọ́rùn ni wípé àwọn ò ní dé orí ṣe kinní gan tó fẹ́ ṣe sínítọ̀ àwọn ò ní gbà fún ọ tó bá ti fojú àwọn dolẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ bẹ́ẹ̀ náà ni à ń retí lọ́dún àwọn Ọ̀yọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àmì tẹ́ fi lé Aláàfin lórí ní ààfin ìṣẹ̀ǹbáyé ẹ̀kọ́ gbàgàdà ni ta ló bá ń fàmì lé lórí ẹ̀ tí ìjẹwa ní o ṣé bọ́n ṣe ń fàmì lé nǹkan lórí ńlẹ̀ Yorùbá nìyẹn nígbà tí odidi Ọ̀yọ́ tẹ́ ẹ̀ bá fàmì lé ọ̀dọ́mọ́ ti jà sọ̀rọ̀ à ń dúró gbogbo ẹ̀ ń bá ń fàmì lé graphics kí ní tẹ́ ẹ lò tí ń rè fàmì tí ò sì ṣèyàn kankan tó rí ó tàbùkù ilẹ̀ Yorùbá o ó dá àwà tibẹ̀ bọ̀ sí ojúde arákùnrin kan ex pension boss ni àwọn tí máa ń rí sí ọ̀rọ̀ pension tí gbogbo náà la mọ̀ pension ìtumọ̀ ẹ̀ náà ni wípé dọ́kúmẹ́ǹtì ìwé àṣírí orí tébù ẹ̀ kọjá ó mọ àwọn nǹkan kan ló bá ganu sí mike ó ní kékeré lẹ tí ì rí o ó ní it's just like a drop inside an ocean ní ọ̀rọ̀ Malami pé ó lè gidi ni ló bá sáré fi allegedly sí mú ní kí ló ń sọ lẹ́nu ẹ̀ ó lóun mọ tó ń sọ ó ló lè ní Malami ex pension boss ló sọ bẹ́ẹ̀ bóyá ó ti jà ló lè rí bóyá ti kówó pension jẹ à ń bọ̀ ń bẹ́ẹ̀ yóò fẹnu ara rẹ̀ sọ fọ́nrán rẹ̀ wà bàbá ti kó ń bẹ̀ tán à ń lọ sí Rivers State lórí ọ̀rọ̀ Rivers níbi tá a ti gbọ́ wọ́n ní ẹni tó jẹ́ chief judge wọ́n ní ó ti kọ̀ láti constitute àwọn tó lè impeach Fubara ṣe é mọ̀ wípé status quo àti regulation ìjọba ni bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin bọ́n ṣe ṣe ẹ̀tanú tán fẹ́ yọ Fubara tán fẹ́ impeach ẹ̀ ó di dandan lẹ́tà tán fi ránṣẹ́ sí Fubara yẹn Fubara náà wọ́n kọ́pì ẹni tó jẹ́ chief judge wọn ń bẹ̀ òun ló gbọ́dọ̀ constitute ìgbìmọ̀ abẹnugan ẹlẹ́nu méje wọ́n ní Ọ̀gbẹ́ni ti kọ̀ báyìí a sọ fún yín pé gba lẹ́tà táwọn sọ pé kí ló gbà fún tán ní official capacity ló fi gbà ṣùgbọ́n constitutional capacity pé kò lè já lẹ́tà ó kọ̀ kò já lẹ́tà o àwọn bọ́ ń bẹ́ẹ̀ ìdí tó ṣe ní òun ò ní já lẹ́tà òun ò sì ní gbégbèsẹ̀ ṣé tí ò bá wá gbégbèsẹ̀ kí lòfin sọ jófin ò sọ wípé tó bá ti fún táìmù díẹ̀ tí ò gbégbèsẹ̀ àwọn yẹn lè impeach Fubara fúnra wọn láì fi ti chief justice ṣe gbogbo ẹ̀ lásọ lónìí àwọn tó mójú ọ̀rọ̀ wọ́n bá wà dá sí i bá ti wá kó ń bẹ̀ tán àwa yà lẹ́kọ̀ọ́ níbi tá a gbọ́ pé ọwọ́ ti tẹ àwọn syndicate kan wọ́n ní one chance àwọn 13 ní gbogbo wọn 13 man one chance syndicate wọ́n lọ́wọ́ bá wọn lẹ́kọ̀ọ́ mo ló dáa àáyà lọ́dọ̀ yín ẹ fún wa ní àkójọpọ̀ ròyìn bàbá tí wá kó bẹ́ẹ̀ tán á fún yín update lórí àwọn ambassador a gbọ́ pé ààrẹ Tinubu wọ́n ti yan èèyàn tí ó lọ sí USA gẹ́gẹ́ bí ambassador èyí tí ó lọ France gẹ́gẹ́ bí ambassador àtẹlẹ́ èyí tí ó lọ sí UK mo gbọ́ pé Turkey náà wà ń bẹ̀ á ṣàkópọ̀ á jẹ́kẹ́ ẹ mọ àwọn tí wọ́n rán lọ bẹ̀mí tí ẹ rò pé bóyá Reno náà fẹ́ rán lọ USA tẹ́lẹ̀ ní orí yọ wọ́n ti mọ dóde ń bẹ̀ bàbá tí wá kó bẹ́ẹ̀ tán á wà yà ní Ogun State lọ́dọ̀ gómìnà Dàpọ̀ a sọ̀rọ̀ díẹ̀ lórí ti Jẹ̀bú ṣùgbọ́n ọ̀dọ̀ just tóun là ń lọ tóun ti sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ náà ni ó tún fohùn ránṣẹ́ sí gómìnà ilé yìí àmúbọ̀ náà àkójọpọ̀ ròyìn bàbá tí wá kó ń bẹ́ẹ̀ á wà yà ní àyálà àyàbì kankan mọ́ ó ní àwọn ìnìṣó náà Abala Sanawole àyà ìṣá ó dá wà ní rí jù báyìí lọ nú àwọn àkórí ìròyìn bá a bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú bí àjùmọ̀ bá wà ẹ mọ̀ bá ń bẹ̀ ibà funfun lẹ́yẹ ń sun iná rèé o ṣe láì gbogbo kọ́lọ́ blend mi yà ọ̀rọ̀ gẹ̀rẹ́sì fìlà mi ó dá ẹja ara fọ́tò wa bá a ṣe yà lábẹ́ fìlà náà rèé o a yà lábẹ́ heart cowboy ẹ sọ pé cowboy
ẹ sọ wípé Àwùjalẹ̀ Ifá náà fi ń yàn án, olóṣèlú dàpọ̀ má bá wọn dá sí i, ẹni ẹ̀wẹ̀ so gbogbo ọmọ Ìjẹ̀bú ẹni ẹ̀ sírùnkírùn ẹni bá mi ti mọ́tò ìkógbùnà Ìjẹ̀bú rẹwà ọmọ Alárẹ̀ àfi pàkà nítorí àwọn ti Jẹ̀bú. Àwọn náà ní section abala pàkà tòní, mo sì dá wọn mọ̀ dáadáa. Bá mi òkè ńlá Adédọ̀tún wà ń bí, mọ́ mi Dọ̀kásì Jàló wà ń bí, ọmọ Ìjẹ̀bú pọ̀ ń bí o, kò ní sírùnkírùn láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá wa alákọ̀ọ́kọ́ nú abala àfi pàkà wa tòní. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ Trump sọ̀rọ̀ kan lánàá, gbogbo orílẹ̀-èdè ló fẹ́ tanubá, ó tanubá Denmark, ó náà ní Greenland tẹ́lẹ̀, jọ̀wọ́ ẹ̀ fún wọn ni, yáàfi ẹ̀ ni, ní ìsìn táwọn tó fẹ́ gba díẹ̀ mbẹ́ kì í ṣe ó gbẹ̀ náà fẹ́ gbà, ó sì nídìí ibi táwọn fẹ́ dúró sí wà strategical nípa peace of the whole world. Ó tanubá Canada, ó tanubá France náà, ó ní ààrẹ orílẹ̀-èdè wọn Macron olólogò dúdú kì í mọ̀ ṣe kékeré. Ó tanubá Switzerland náà, ó ní beautiful country kìnnìkan mo yà ń lẹ́nu wípé àwọn náà ń gara wípé Amẹ́ríkà ló mẹ́kì gbogbo wọn. Mo ní Amẹ́ríkà, Trump ń gara gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ó wá wo ojú Canada gangan sòsì, ó wá ní láìsí àwọn kò sí Canada, ó ní ẹ̀mí àwọn ní Canada fi mí, ọlá àwọn ní Canada fi mí. Canada náà ti wá dá lóhùn. Wọ́n ní Canada doesn't live because of US. PM can he eat back at Canada? Owó yẹpẹrẹ ni Trump fi mú Canada lẹ́nu ọjọ́ mẹ́ta. Ó ń wò wọ́n gẹ́gẹ́ bí state, kò rí wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Sovereign nations ní ẹ́. Ṣé kò ní dọjọ́ iwájú báyìí tí irú Trump bá continue yóò fẹ́ ànẹ́sì Canada o. Ó dá ibẹ̀ láti wá gbọ́ tán ní Canada Prime Minister McCartney hit back on Thursday at President Donald Trump's inflammatory claim at the World Economic Forum that Canada lives because of the United States. Mo ní kò tiẹ̀ rí ti Nàìjíríà rò, àmọ̀dí táàrí òsè lọ tó jẹ́ wípé igbákejì náà lọ bóyá wọn fẹ́ wojú Trump directly báyìí. I'm watching you, my eyes on you. When Canada doesn't live because of United States, Canada thrives because we are Canadian. Carney responded in a national address in Quebec City ahead of a new legislative session, even as he acknowledges the remarkable partnership between the two nations. Trump appeared to shoot back later Thursday on his Truth Social platform, withdrawing an invitation for Canada to join the Board of Peace. Wọ́n ní kò fún wọn ní invitation wọn. Trump yìí ṣé kò tí mọ̀ padà dán wọn kékeré báyìí. Mo ti ń rí o gbogbo aṣojú tí fẹ́ mọ̀ wọ̀rọ̀ Trump ẹjẹ́ aṣọ tọrọ. Ṣùgbọ́n ìlérí tó ṣe fún Nàìjíríà ó ń mú ṣe ọ níbi tá a ti gbọ́ wọn láwọn delegate ti dé báyìí sí Nàìjíríà. Amúrò nǹkan wá fún yín lánàá tó náà delegate kan bọ̀, àwọn náà sì máa ro, àwọn náà máa wà ń kalẹ̀ fún bí ọ̀sẹ̀, wọ́n àmọ̀ bóyá ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì wọ́n máa wà nù Nàìjíríà pé wọ́n fẹ́ wá mójútó protection Christianity. Ibẹ̀ náà ni a ti ń retí the new ambassador láti USA sí Nàìjíríà. Mọ̀ pé eléyìí tí ó ṣetán ti lọ, igbákejì rẹ̀ ló ń dilé mú, à ń retí ẹni tán máa gbé wá. Ẹ jẹ́ á wò bí àwọn delegate yìí ṣe dé, wọ́n ṣe kalẹ̀. Nuhu Ribadu ló wẹ́kọ̀mù wọn, àwọn olórí ẹlẹ́kùnjẹkùn, àwọn agbófinró àwọn náà wà ń bẹ̀. Open bilateral cooperation, especially between the two countries, as regards the designation of Nigeria as a country of particular concern. You have heard remarks by the National Security Advisor of Nigeria and the U.S. Under Secretary of State for Political Affairs. Therefore, I want to give you a few remarks. Thereafter, if you have any questions, we can then take. Now, this engagement that we have just had represents the third high-level engagement by senior U.S. government leadership since the visit of the Nigerian delegation to Washington in November last year. Now, this also follows two
congressional delegations hosted in December of 2025, and we are now having this working group between the two countries convening to work together to see how the two countries can work together to solve the pressing issues on the table. And the president has also directed that this be sustained by the deployment of additional security forces to priority areas to curb this violence. ó dá ọ náà lẹ́tí rí yẹn o káwá mọ̀ wò ó wọ́n finá mọ́ wọn gan sì dúpẹ́ wípé ọlọ́run tún ń lo àwọn ọmọ ológun nàìjíríà náà the rate bó ṣe ń dáná yá àwọn ará bíi ní ìsìn àní mo rí bì kan níbi tí wọ́n ti ní small pharmacy ṣé pharmacy la lè pè ṣá ibi tó ti ń tó oògùn ṣá bíi medicine store nínú igbó wọ́n ní medicine store bẹ́ẹ̀ ti ń tọ́jú wọn bí ìgbà tó ṣáà ní clinic fọ́tò yẹn lè ń wò yẹn wọ́n ní gbogbo wọn láwọn ọmọ ológun bá bẹ̀ jẹ́ wọ́n ní ọmọ ológun nàìjíríà bá bẹ̀ jẹ́ ẹ sáà gbogbo tá a fi hàn yín lánàá eléyìí tá a tún fi hàn yín lónìí nínú abala lérèfé ó dẹ̀ já tẹ̀síwájú ibẹ̀ náà látún ti wá kófìrí ibi tí wọ́n tún ti ń ṣe mass burial àwọn kìrìsìtẹ́nì tán pa wọ́n pa kìrìsìtẹ́nì wọ́n pa kìrìsìtẹ́nì òun rèé wá àti ẹ̀dúró Israeli mọ̀tán làwọn náà máa ran nàìjíríà lọ́wọ́ àti ìbùrùn bóyá sì ti ń ràn lọ́wọ́ intelligently torí ìdí rate bó ṣe ń pa àwọn ará bíi ní ìsìn ẹgbẹ́ fún iléeṣẹ́ ológun wọ́n sì ń jẹ́ orúkọ wọn originally báyìí. ó dáa níbà ìjà sáré dé ọ̀dọ̀ Reverend Dachomo níbi tí wọ́n tún ti ń ṣe ìsìn kẹ́yìn fún àwọn olóògbé tó kú mass burial rẹ̀ òmú ní gúmídà àti ẹ̀dúró ẹlẹ́nujọ́ mẹ́ta yìí kó wá sọ̀rọ̀ torí mo gbọ́ wípé kálífèètì náà sọ̀rọ̀ wọ́n ní àwọn Fúlàní herdsmen pé wọ́n ti wà ní oko tẹ́lẹ̀ pé àwọn nìkan fi ṣe forest guard wọ́n láwọn kíní ló sọ àwọn northern elders wọ́n ní sórí wọn yìí ní sàn mú burúkutu kí ló ṣe wọn lẹ́nu jọ́ mẹ́ta iná ń sọ wípé wọ́n ń gbèsè àwọn tí wọ́n lẹ́yìn bó lẹ́ẹ̀ṣẹ̀ sọ wípé Fúlàní herdsmen torí pé wọ́n ti wà ní oko wọ́n ti mọnú oko wọ́n ti mọnú jù àwọn nìkan fi ṣe national ẹ̀sìn mọ̀ pé federal ni wọ́n ti ń employ àwọn forest guard eléyìí tán deploy lọ́jọ́ sí true no ribadu ni so Fúlàní nìkan náà fẹ́ kó sí Yorùbá ìwọnú oko Ìgbò kì í wọnú oko àwọn Fúlàní ló mọnú oko táná fẹ́ lọ bá táná fẹ́ lọ kojú ìjà sí. Ó dá ẹjá sáré dọ́dọ̀ Reverend Dachomo ká tún wò ó wọ́n lánàá ló ṣẹlẹ̀ on the 22 náà tún pààyàn lọ rẹpẹtẹ báyìí ẹ bá ń tẹ̀sí. Brother, my sister, this is the mass burial. This mass burial is going on today, being 22 of January 2026. These are the Christians, Fulani terrorists today, and they are doing mass burial today. You can see Reverend Ezekiel. Reverend Ezekiel have gave order they should open the casket because Gumi and some of our wicked politicians are saying that Christians are burying empty caskets. That is why Reverend Ezekiel gave order they should open it. This is what is happening today, being 22 of January 2026. Mass Christians. This is what is happening today. May God show us mercy for what we are going through in Nigeria. You are people, you are coward. Yes, sir. Do something. Prepare yourself for self-defense. I'm going to finish up with this. Gumi said that we Christians were burying empty coffins. We are burying empty coffins. Gumi ache, muna bisong apatin gawa ba komi. Kai kunji. Yes, sir. Kukuda mini gawana. Kudamasa, please. Kudamasa. One after the other. Kudamasa, please. Kukadi. Is it an empty coffee? No. Eh? No. Is it an empty coffee? No. Open that one. Is it an empty coffee? No. Hey. All these people, they wake up this morning or yesterday evening, they say goodbye, they didn't know they are not coming back home. That is the life of a Christian in Nigeria. They are bribing the war so that they fight the war.
I've said it, and I'll continue to say it. From the Fulani terrorists to us, the more say that they will take over the state. Only God of vengeance shall repent for us. Amen. Some of you said that I'm dead. I'm alive, I'm not dead. Yes, some of you said they have flown me to abroad. Some of you that have woke up, that I'm finished. I'm still alive. And I'm going to perform today the latest burial. In the name of the Father. Ó dá o náà lè rí yẹn o, ilé ìbanínújẹ́ ó ṣẹ̀ ṣẹlẹ̀ gangan ni ó ṣẹ̀ ti ẹ̀rí òyìnbó tó wà lẹ́yìn yẹn. Òun ló wá tó lóun fẹ́ wá máa kọ́lé fún wọn. Ó ní mo ṣe tún kọ̀ǹfàmù ẹ̀pùsẹ̀ ṣẹlẹ̀ ni. Ẹ wá wò báyìí. Jojúmọ́ náà fi ń ra pósí tán fi ń bẹ̀rẹ̀ àwọn Kristẹni. Christian place ni o. Yàtọ̀ sáwọn tán jí kó 166 ní Kaduna o. Àwọn tán wá delegate tán rán wá ní ìsìn. Wọ́n gbọ́dọ̀ dé ọ̀dọ̀ reverend yìí o. Wọ́n lè ṣe nǹkan kan Nàìjíríà láì fi ti reverend yìí ṣe. Tó bá wá jẹ́ àwọn onílọ́bìsì náà ni pé orí lọ́bì ẹ̀yin ọmọ Nàìjíríà ṣe ti ríṣẹ́. Ṣé ẹnìkan lábá ọmọ Ìgbò kan ló tún ṣe agbẹnusọ fáwọn ilé báyìí? Ẹ mọ̀ pé ìka làwọn olórí yín ẹ̀yin tó bá ń fi ọ̀rọ̀ politics dà lágbòmù ẹ̀yin náà ẹ jẹ́ àjọ wò ó. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá sáré dé Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ tí arábìnrin kan títí ń pariwo tí ń fẹ̀ fún mú ní kí ló ṣe wọn lọ́mọ Ìgbò ni wọ́n náà ní wọ́n yan òun jẹ wọ́n jí ẹ̀rọ ọlọ́ta àwọn wọ́n ṣe léyìí tóun fi ń ṣe gààrí tóun fi ń yan gààrí pé kì í ṣowó kékeré o òun sì fẹjọ́ wọn sùn mọ́ àwọn tó jí pé ìjọba ò sì gbé gbèsè pé ó fọ́ á dáhùn lójú pé lè wá fi hàn gbangba lẹ́yìn ìgbà tóun rìpọ́ọ̀tù fún àwọn ọlọ́pàá tí wọ́n sì mú ẹni yẹn pé ó ti wá yé òun gbangba wípé nítorí pé òun jẹ́ Ìgbò òun ìsára wọn ọ̀rọ̀ yìí mọ̀ ti ń fẹ̀ lójú àwọn èèyàn kọ̀ọ̀kan fẹ́ dá lóhùn ṣùgbọ́n ó ti ń fẹ̀ lójú o wọ́n ti sọ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà any small thing báyìí ẹlẹ́yàmẹ̀yà ni mo ní ṣé kò sọ wọn Yorùbá ńlẹ̀ Ìgbò tán jí nǹkan rẹ̀ so náà pariwo wípé torí pé òun jẹ́ Yorùbá ni ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà ìdí tí ọlọ́pàá náà ò fi wá gbé gbèsè afẹ́ mọ̀. See, for here, this is my sieving machine. Where they use sieve garri. They pull out the motor. They pull out the motor. Pull out the motor. Then let me see show. This one, they pull out the motor. As you know, do them carry because this thing is very, very heavy. You get machine. See that machine where they here. You get machine where they here. See, see, it's fresh. They dismantle this machine where they here. Carry am. This is a little. Let me show now. Young wicked. I don't want to video him because police make I no video him. I don't want to video him. Police make I no video him. So for that, I will not video him yet. Let him calm down. Like I say, you see this particular case, I am ready to put in my life for it. Enough of this tribal. If they don't want Igbo, then let them not sell land for Igbo. If I be Igbo, then let them not sell land to Igbo. Period. Enough of this time. This is my pumping machine area. These boys them enter my pumping machine area. See how they scatter the pipe of the pumping machine. See the pumping machine. Then dig the pumping machine. Carry the pumping machine where they inside them. They carry the pumping machine where they inside them. Carry the pumping machine. If they don't want Igbo, then let them stop selling land to Igbo. See how they scatter all the pipes where they under them. Then my big gen, what they use run my farm. My big gen, what they use run my farm. Where they here? These boys they carry big gen. What they use run my farm. What they use run my farm. This is 6 times they are coming to steal from me. 6 times. No be 1, no be 2. This thing is 6. I'm ready to put in my life for this particular case. I'm making this video to create awareness. I'm no longer keeping quiet. I'm going to talk from now. I'm not going to keep quiet again. They robbed me yesterday. It did a break yesterday. They robbed me. They packed a lot of machines for my farm. Yesterday, no be the first time, no be the second time. And each time they do me this thing, the case, they go rubbish the case because I be Omo Igbo. They will say Omo Igbo lele. People that are supposed to talk will not talk. They will keep quiet because I be Omo Igbo. 70% of my workers are from this place. I'm not trying to say any tribe is bad, but I'm trying to condemn what they are doing to me, and I'm not going to keep quiet. I'm going to publicize this particular one. Today we are going for arrest because they catch one of them. Other one run, so they catch one. So that one is still in police custody. Put me debt. This will put me last year. I never even paid the debt finish. A lot of machines where these people carry from my farm, I never even get money to replace them. Is it my palm oil processing machine? So we are going for every single thing. I'll go post everything. I'll bring it to the social media. I am. Àyà ṣé wọn náà ti gbọ́ kí lórí sọ sọ́rọ̀ yìí Ọ̀ṣun state ló ti ń ṣẹlẹ̀ o ń tọ́sẹ̀ sí arábìnrin yìí ò dá o ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá o kì í ṣalákọ̀ọ́kọ́ kì í ṣe ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́ẹ̀karùn-ún wọn kan ní kíní ń wò wọn kan ní kí ló dé tí ò tètè sọ̀rọ̀ síta mo ní mo tiẹ̀ ṣe ń wo ọmọ yìí ó wà enterprising ọmọ Ìgbò nílẹ̀ Yorùbá ló lóko ló ní gbogbo ẹ̀
ọmọ Yorùbá mi ò ní, ẹ tún wá ń jí nǹkan ẹ̀. Ẹ jẹ́ á wò dáadáa kó fẹ́ lójú n tó wá mú àwọn ọlọ́pàá náà, torí mi ò tí ì fẹ́ sọ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà mọ́, ṣùgbọ́n ta ni ó ṣe tí ò ní fi báyìí tí ò ní fi tara sọ̀rọ̀ bó ṣe lẹ Haúsá àbílẹ̀ Ìgbò lọ́mọ Yorùbá náà wà tán tí ń ṣerú nǹkan báyìí fún tó bá ti ń dẹ ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́ẹ̀karùn ẹlẹ́ẹ̀kẹfà yóò yí tí ó ràn lọ́wọ́ mọ́ òun náà yí mọ́rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni òun náà ló sì mọ ibi tí bàtà ti ń dùn lẹ́sẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn agbódegbà òtítọ́ kan dá sọ̀rọ̀ ìlọ́sùn state o, torí yóò bá Ọ̀ṣun state lójú jẹ́ o níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ̀yin lẹ talẹ̀ fún, a sì ti kìlọ̀ fún yín òun náà sọnù fídíò bẹ́ẹ̀ bá fẹ́ àwọn ẹ mọ́ talẹ̀ fáwọn sàn talẹ̀ fún ẹ̀yin àwọn ọmọ yín lẹ̀ ṣé rí Yorùbá ní lọ́wọ́ o, Yorùbá ní lọ́wọ́ gidigidi, wọ́n dìsẹ́rù gan-an bó ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ Fúlàní náà nìyẹn o. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ pariwo lé àwọn agbófinró lórí ìdí tí wọ́n ṣe ń fi ọwọ́ gbẹ̀fẹ́ mú ọ̀rọ̀ yìí lọ́ṣùn state kán bá wọn fẹ́ lójú ká tó wá padà sílé ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbọ̀ ládìyẹ. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ àwọn aládìyẹ. Àwọn bàbá yín ti ń talẹ̀ lọ́ṣùn àti ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ń tà fún Fúlàní náà, wọ́n ń tà fún ọmọ Ìgbò. n ò sì rò pé ń ṣe bẹ́ẹ̀ talẹ̀ fún ọmọ Yorùbá ńlẹ̀ Haúsá tàbí ńlẹ̀ Ìgbò, wọ́n fi ṣe yín ní ìran Yorùbá. Agbójúlógún lẹ fẹ́ yà, agbójúlógún ní mọ́ talẹ̀ bàbá rẹ̀, kí ló wà nù kẹ́ fi lẹ̀ rẹ́ǹtì fún ọ? Ọdún 10 ni o, 20 years ni o, wà á talẹ̀ àwọn náà ń dánmú onílẹ̀, ẹjọ́ ní sí ọ̀fọ̀ òní. Ìmí inú yín gan-an tó bálẹ̀ tó jogún bálẹ̀ nínú ọmọ Yorùbá, ìmí ò ní sí ọ̀fọ̀ olẹ̀ tó jogún bá lọ́wọ́ àwọn bàbá rẹ̀. Wọ́n kàn mọ̀ pọ́ mọ onílẹ̀ náà ni, wọ́n tẹ̀sí ń talẹ̀ fún tán bá ti ralẹ̀ àwọn ńlọ́ọ̀dọ̀ ìjọba wọ́n rí gbà sí ọ̀fọ̀. A ṣe wá gọ̀ báyìí náà lẹ̀ Yorùbá. Ẹ káàbọ̀ padà, ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ Emir Sanusi. Ó ti sọ̀rọ̀ ìdí tó ń ṣe padà sí school, àwa rí fídíò rẹ̀ gan-an níbi tó ti jókòó sáà. Mo ní bọ́dà Sanusi ṣé lórí ọ̀rọ̀ sàríà yìí náà ni ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára. You know, if at that age my commit any wrongful act, if you commit any tortious liability, in this situation, his parent, his guardian, and they will be liable to pay compensation. Disability. If the person in this situation you cannot institute an action. Well, I've always said that the classroom is my default. I was telling the students that the first time I was at level 200 was in 1978. The second time was 1992. So this is actually my third bachelor's degree I'm going for. I'm at my happiest in the classroom, either studying or teaching, because it's a process of learning. And for me, it's a great opportunity to do a subject I've always wanted to do. And as you know, law is a subject that many people go to after retirement. I remember people like General Obasanjo, people like Alex Ekweme, Nasser Rufai, Osita, Chidoka. I know quite a number of people, Riyadmila Aihomo. So this is not a strange at all. It is a subject that we all need to live with because the law is all over around us. It helps a lot. I think I can give my traducers some trouble if I understand the law. Maybe I'll sue them. But on a serious note, it's the law is all over us. There's nothing you'll do without the law. The law tells you how you drive on the road. The law deals with how you handle your family, your marriage. The law deals with your contracts. The law deals with land issues, property issues, succession issues. It's basically a field that we should as much as possible be familiar with, but also it is the field that holds society together. The day you don't have law and order, the strong do what they can and the weak suffer what they must. So law is the safeguard and the guardrail for us, for a decent and stable society. Well, not just the younger one, I think the older one, I think that the reality is nobody is too young to go to school. I think we should all try every day to learn. I mean, I've been here for just 3 days and I've learned a lot. You need to go out and seek knowledge. You need to, because that's what you can control. That's what improves you as a person, and that's what makes you who you are. And the more education you have, the better a citizen you become. Ó náà lẹ́gbọ́n yẹn gbogbo ayé ní gbóríyìn fún o, wọ́n ní ìgbésẹ̀ rẹ̀ dára, wọ́n ní not too old to learn. Wọ́n ní ṣùgbọ́n kan bí wọ́n béèrè kan nítorí tó bá ń dárúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn lé Haúsá, wọ́n ní orúkọ rẹ̀ ó wà ní the first number 10 pẹ̀lú oyè tó ti jẹ Nàìjíríà àti oyè tó wà tó ń jẹ lọ́wọ́lọ́wọ́, pé àwọn òbú ó lówó ó lọ léèwé, pé ó ń wèsì ẹni,
pé kò ní ìdí gbogbo eléyìí tí ń ṣe yìí àti wípé lọ́ọ̀ tó lọ́ọ́ rí ìdí lọ́ọ̀ àwọn sàríà ni bá a ṣe ń gbọ́ ṣùgbọ́n eléyìí tó wá dùn àwọn èèyàn jù tó fi ń sọ̀rọ̀ sí náà ni wípé owó tó fi ń wèsì tó fi ń lọ skul yìí kó lè kórè wá bí àwọn ọmọ àlùmọ̀jèrè yìí tówó yẹn lè kà á báwọn ọmọ yẹn ló yẹ kán lọ skul kì í sóun mọ́ ní tóun ti kà í ti tó pápá àbí kó kàn mọ́ àwọn kọ́ọ̀sì pẹ́pẹ́pẹ́ pé kó àwọn ọmọ àlùmọ̀jèrè tó dogun sí wọn lọ́rùn pé wọ́n ròyìn ipa tó náà kó nígbà tí Deborah kú lọ́jọ́ sí wọ́n fọ̀rọ̀ lọ́ gbogbo tí gbogbo wọn ń sọ nígbà náà ni wípé kí àwọn tí ìṣẹ̀lẹ̀ sí àwọn kan yé sọ̀rọ̀ tako àwọn náà mọ́ imagine so èmi rò kó kàn fẹ́ẹ́ fi léyìí ó kàn fẹ́ẹ́ fi ọjọ́ wo náà la gbé kan wá last year tó lòun di professor ẹ̀tàn fún ní yunifásitì kan nílùú òyìnbó nìyẹn kán rán àwọn ọmọ àlùmọ̀jèrè ẹ̀wọ̀n mọ́tò tó wá fi wá skul epo tó lò wá bí gan kán fi rán àwọn ọmọ àlùmọ̀jèrè wọn ń táwọn èèyàn sọ ni ó kàn fẹ́ẹ́ fi lè ṣó ní wọn èèyàn láwọn òkó jẹ. ó ra ẹja wá fẹlẹ́ ìka gbogbo abala àfi pàkà ńlẹ̀ ọ̀dọ̀ sùrẹ́ là ń lọ ó lọ sílé ẹjọ́ bó ti ẹ̀ jẹ́ pé wọ́n tó ti sún ìgbẹ́jọ́ ṣùgbọ́n báyìí gbogbo ròyìn tá à ń gbọ́ lórí ẹ̀sùn tó fi kàn án tó ròun ló kọ́kọ́ fẹ̀sùn kan ààrẹ olódòdẹ tí gbogbo ọmọ Nàìjíríà ní kó mẹ́rin jáde pé wọ́n ló kọ́ ó ní kírímínà níyàn ó sì ń pè wọ́n náà dọ́là ó náà ń ta drug ní USA ṣùgbọ́n kì í tiẹ̀ sí èèyàn gan wọn rí yẹn rò eléyìí tó sọ lọ́jọ́ sí nígbà tí ààrẹ olódòdẹ sọ wípé kò sí corruption mọ́ Nàìjíríà wọ́n sì fi condition terms and conditions sí ìdí tán ṣe sọ bẹ́ẹ̀ wọ́n ní àwọn ò sọ gbogbo Nàìjíríà wọ́n ní jurisdiction kan náà mẹ́nu bà ṣùgbọ́n sóò rẹ̀ ní rárá pé tó ń gbọ́ ni wípé there is no corruption in Nigeria ṣùgbọ́n nígbà tí sóò rẹ̀ padà dé ó ní wọ́n kàn wá fira wọn ṣẹlẹ́yà ní ilé ẹjọ́ ni wọ́n náà kàn wá fira wọn ṣẹlẹ́yà ní ilé ẹjọ́ ni pé adájọ́ gan fi wọ́n rẹ́rìn àgbọ̀n tó sọ ká tó wá gbọ́n tó ṣẹlẹ̀ gangan náà torí sóò rẹ̀ ò jẹ́ àmọ́ pé wọ́n ti gba ẹ̀rí DSS wọlé ìyẹn ẹni tí DSS mú wá tí ó wá jẹ́rìí wípé ọ̀rọ̀ sóò rẹ̀ lè dá Nàìjíríà rú ó lè dá wàhálà alẹ̀ ó lè fa insecurity ó lè dogun àti ọ̀tẹ̀ ẹlẹ̀ nítorí àwọn kan náà ti múra wípé àwọn fẹ́ bàjá wọ́n ní wọ́n gba screenshot ntán ló kọ nípa ààrẹ Tinubu sórí Twitter àti torí Facebook bẹ́ẹ̀ náà ni wọ́n fi fídíò ààrẹ Tinubu hàn wọ́n sì ti gbà gẹ́gẹ́ bí ẹ̀rí ṣùgbọ́n àgbọ̀n yẹn lẹ́nu sóò rẹ̀ ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu sóò rẹ̀ díẹ̀ àwa gbọ́ bó ṣe lọ ilé ẹjọ́ bàbá paradé ká mọ̀ ojú èyí tá à ń lọ gangan báyìí. For those of you who didn't get a chance to go on this side, it's a very interesting outing today, cross-examination of the DSS guy who said of all the tweets done in 2025, my own was most important. And they screenshot it. The name of the guy's job is screenshot expert. A screenshot. Even letters he submitted to me, he submitted the screenshot of it. Everything. So we had the fantastic outing there, but we have not even started our own defense yet. But we came out to thank you for coming and to assure you that the revolution is on course, of course. Yes, nothing can save these guys, and they know it, and that's why you see them panicking up and down. Oshomole is saying that from which market? Auchi market. So when we talk about prices of goods and services in any economy, we are not discussing price that somebody screenshots. We're talking about the purchasing power of the people of the country to purchase goods and services based on their remuneration or their ability to function very well in the country. And that's why we've always discussed living wage. So if the price of rice, let's assume that what Oshomole is saying is true. If the price of rice goes to 40,000 naira per bag and your salary is 73,000 or 77,000 naira per month, if you buy one bag and you take transportation for another 30,000, how much is left? 7,000 naira. Aside tax. Yeah. And that is, we have not added tax. And when we talk about tax, one of the conversations people don't have about tax is that, you see, taxation has nothing to do with pay as you earn alone. The moment you introduce tax on anything, there's a multiplicity of the effect of the taxation. So some of it is transferred to rice, pure water, medicine. It's the same thing. That's what ruined the Nigerian economy today is a decision by Tinubu to remove subsidy. Nigeria is never going to recover from it. The only people who have recovered from it are the people who are collecting the subsidy into their pocket. That's Tinubu and his children and members of his family and his cabinet. ó dá ọ náà lẹ́sìn bọ́lá ẹnu sòwò rẹ̀ ó fòkò kan pẹ́yẹ méjì ó sọ díẹ̀ nípa tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ó tún mẹ́nu bà
ọ̀rọ̀ tí ò sí ọmọlẹ́sọ lánàá tá a mú wá fún mi ó dá lóhùn wípé ń tan àwọn ọmọ Nàìjíríà àfi kán má tanra wọn, ṣùgbọ́n nǹkan kan tó tún wá sọ lórí ọ̀rọ̀ subsidy ló jẹ́ káwọn ọmọ Nàìjíríà tún wọn wò pé ṣé Sowore gan mọ̀ tí ń sọ tó bá padà tóun gan bá padà jẹ́ ààrẹ Nàìjíríà ṣé kò ní yọ subsidy ní subsidy tá a gbọ́ tí ebi kan náà àwọn agbẹnusọ àwọn APC wá sọ fún wa ń jẹta wípé wọ́n ti yọ subsidy kárí olódòdó tó débẹ̀ tá a sì tún yọ ọgbọ́n tán sọ wípé Buhari gan ló yọ subsidy pé ó kàn kú kán pronounce ẹ̀ kán announce ẹ̀ ní lẹ́rù tí ń bá Buhari pé ṣùgbọ́n wọ́n sì san subsidy di 2023 ibẹ̀ ní confusion ti wá wà pé ẹlẹ́yọ subsidy wọ́n gbìyànjú láti ṣe lálàyé wípé èyí tí wọ́n sì ń san náà sì sanwó 2023 nígbà tí ààrẹ Tinubu fi débẹ̀ pé practically wọ́n ti yọ àti pé kò tiẹ̀ wá sówó ńlẹ̀ tán lè fi mọ́ gbọ́ bùkátà subsidy mọ́ pé so kì í ṣe kò sáríyànjiyàn lórí pé wọ́n yọ àbọ̀n níyọ pé wọ́n máa yọ ni ó ti yọra ẹ̀ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ dupò ńgbà náà èmi ni Àtíkù ni èmi ni Peter Obi gbogbo wọn náà ló ṣèlérí pé àwọn yọ subsidy ṣùgbọ́n ńgbà tó lódòdó wá yọ kí ló dé tẹ̀yìn tó ń sọ pé ó ṣe yọ subsidy ń tán wá fowó subsidy ṣe wọn jà lẹ́nu ọ̀rọ̀ olódòdó náà jà lẹ́nu ọ̀rọ̀ torí àwọn gómìnà náà ń pariwo pé wọ́n ń fáwọn lówó owó òdòdó àwọn aráàlú so gbogbo ọ̀rọ̀ tí Sowore sọ̀dà alẹ́ yìí náà ìtókọ̀rẹ́ ti wà ń bẹ̀ èyí tí ó jẹ́ wípé torí politics ló náà ṣe sọ ó wà ń bẹ̀ ṣùgbọ́n ẹ̀sùn tán wá fi kàn yìí àgbọ̀ lẹ́nu Sowore tán sọ wípé wọ́n ti gba àwọn ẹ̀rí screenshot tí òun tẹnu àbùkù lù yìí pé ilé ẹjọ́ gbà á gẹ́gẹ́ bí exhibit gẹ́gẹ́ bí evidence. Sowore was arraigned at the last adjourned date. He was rearraigned actually because he was arraigned last year on a 5-count charge which was amended to 2 counts, and he was rearraigned at the last adjourned date. He took his plea, pled not guilty, and because he's already on bail, there was no need to go into bail. But his lawyer raised an issue concerning that they were not served with the witness statements on oath along with the charge. That is the witness statement of the prosecution witness, so they can also prepare their defense and prepare cross-examination of the prosecution witness. And that was why Justice Mohammed Umar at the last adjourned date ordered the prosecution to ensure that they serve the defendants with all the necessary processes so that when they come in today, trial can commence. So today, also before trial commenced, Mr. Abubakar, which is the counsel representing Mr. Sowore, had come to say that they were not served with the prosecution witnesses' statements on oath. This was the same issue that was raised at the last adjourned date. But the court said that the court has proof of service. So, and that proof of service was produced by the prosecution to show that the order given by the court was obeyed. So the court showed the defendants and said, this is the proof of service. The prosecution has shown that they've served you with the necessary document that you require. Before counsel to Mr. Sowore admitted, initially he said it was false, but he later admitted and said yes, so they can proceed. So that's when they proceeded into trial. They called the first prosecution witness, who says that he works with the DSS at the Cyberspace Monitoring Unit, who then monitors social media platforms for 24 hours. And it's good to know that they are also watching out for any kind of post that will be inciting or caused unrest, which is part of his job description. And he was calling to testify today. While that was going on, also the prosecuting counsel noticed that Mr. Sowore was using his phone in court while proceedings is ongoing and the judge is sitting. So he raised that issue before Justice Umar that the defendant who is in the dock is actually using his phone, and the judge ordered that the phone be dropped with the lawyer representing Mr. Sowore. So before the first prosecution witness finished his evidence in chief, Mr. Marshall, Sowore's lawyer, was called to cross-examine the witness, but he said he needed time to study the witness's statements and pray for an adjournment. He prayed for an adjournment in February, but Justice Umar said no, February is too far, and adjourn in January 27, so they can come back and move forward. So that's basically the summary of what transpired today in court. The judge adjourned the case to January 27 for cross-examination. He declined a longer adjournment. Should we anticipate an accelerated hearing on this matter? Most definitely, because gone are the days where issues like this take longer time. It's best to decide the case one way or the other, so both parties can know their fate. Is either the prosecution gets the justice they deserve, and Sowore also, if the court decided one or the other, if he's not found culpable or liable, then he be let go. Because I also believe that the modus of the trial, which is how the trial will commence, would have been given to both parties on how many days you can take to present your case, and also how many days Mr. Sowore can also take to defend his own case. But usually criminal trials like this, we expect to see 1 or 2 hurdles. We may also lead to him filing a no case submission. We don't want to preempt, but want to just wait and see how the trial takes turn, and the questions that Mr. Marshall, which is Sowore's lawyer, will be asking the defendants, the prosecution witness, at the next adjourned date. ó dáhùn náà lẹ́tí gbọ́ yẹn káàbọ̀ padà o mo lérò wípé gbogbo ẹ̀rí tí Sowore ń kó pamọ́ láti jọ yìí mo rò pé gbogbo ẹ̀ náà bá síwèé kan tó bá dé ilé ẹjọ́
torí ìdí tó ṣe sọ wípé kírímínà ni Ààrẹ Olódòdẹ nípa ọ̀rọ̀ tán sọ yẹn. Mo lérò pé tó bá lẹ́rìí míì náà tó fi lè fìdí ẹ̀ múlẹ̀ pé kírímínà ni án, bóyá kókó lọ ilé ẹjọ́ kan jọ pàdé ní ilé ẹjọ́. A máa ń wòran wọn bẹ́ẹ̀ bá ti jẹ́ kírímínà kódà kó jó lórí tẹ́ẹ̀rì bá ti wà kán tó àṣírí ẹ̀ síta kò jù bá náà lọ. Ó dáa ní rí jù báyìí lọ́nà abala ti Sanawole abala àfipàkà ní pápá ẹjẹ́ invite àyá wá gbé wa débẹ̀ nù abala àwọn olólùfẹ́ wa abala comment section. Mú ohun wọn sókè dáadáa ni o mo fẹ́ mọ́ gbọ́ kó mọ́ ọdún gbẹ̀mù létí mi àròjọ mùsùlùkùn mọ́ pẹ̀ dé o wọ́n mọ̀ retí yín. Mo máa tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section. Já bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Abduldamarkafi. Wọ́n ní Obi kò sí ibi tí wọ́n bá gbé presidency nítorí wípé àwọn Fúlàní Kabas ni wọ́n pàṣẹ nǹkan tí àwọn politicians wá gbọ́dọ̀ ṣe o kò mátà bóyá Yorùbá Ìgbò àbí Delta ni wọ́n choose èsì ìbò dẹ̀rẹ̀ kò mátà ní location 9 wá yìí ìyẹn àwọn PDP nàmbá wí. Ó dà ẹjá wà lọ tààràtàrà sí ọ̀dọ̀ Mohammed Esther. Wọ́n ní congratulations to military that face all these terrorists. Àdúrà kọ́lọ́njọ́ kó wọ́n bá wa sọ wọn. Báàmí Akínyẹmí òní wọ́n ní ìtumọ̀ ìbò bọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan púpọ̀ èdè ọ̀wọ̀ ní o. Báàmí ẹ̀sìn yóò dáa fún yín. At Michael Junior wọ́n ní ìmìnì tó yìnyín Michael also known as Hallelujah láti Surulere. Ibà gbọ́nmábí wọn èmi lẹ́ǹkẹ́ sí inú mi kì í dùn rárá lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Bàbá Tinubu ẹ̀mẹ́ta wọ́n pé yín wọ́n ní ẹjọ́ ìbá wa fi Sunday sílẹ̀ abẹ́yìn torí Ọlọ́run ojú òní tí yín. Ẹ wò ó ọ̀rọ̀ tẹ́ rọra sọ yẹn kì í sọ̀rọ̀ kékeré. Èmi náà máa ń ro ni pé èwo ni bàbá gan fẹ́ lè mọ ké lórí kíní báyìí pé kí ló ń ṣe fún yín. Ṣé kò wá níwà disappointed àwa Yorùbá sì ń wo ràn ẹni tó ń jà fún wa. Yorùbá burú àwọn aburú. Mọ́mí mẹ́rin ọdún yìí wọ́n ní bàbá wa Professor bàbá Banji Akintoye àdúpẹ́ fún yín o ẹ̀mí yín á gùn olóyè Sunday Igboho wa ò ní wá yín tì. Yorùbá Oòduà nation ti bá wa láyọ̀ àfipàkà wọ́n tẹ lọ́fíìsì àti nǹkan panu ayọ̀ ní tiwa ayọ̀ láàmú fípọ́ọ̀tì ẹ̀ ànígbà kan da ìbànújẹ́ mọ́ ìrìn àjò wa. At Vikayo Victor báàmí ní Obi ibà alábẹ̀tẹ́lẹ̀ ẹjọ́ ikú ló tọ́ sí àwọn aṣòwò ìlú kúmọkúmọ́ o ẹ̀ ń bá ti jẹ owó ìlú wọ́n ní kó mọ̀ rí iná lọ́rùn. Gbogbo àwọn olóṣèlú yàtọ̀ fún àwọn díẹ̀ àti Natasha Adigunjalè ni wọ́n Wike ti jẹ́ tán òǹjàpòrò ni o. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Michael Junior wọ́n ní èmi ní tí ó yìnyín Michael kí ló kan EFCC nínú afẹ́fẹ́ ọba jẹ ṣé ẹ rí ibi tí a bá ayé ara wa dé EFCC mọ̀kọ́ mọ́ọ̀mí DSS ni. Wọ́n tẹ̀síwájú wọn ní sẹ́ rí ọ̀rọ̀ Wike nǹkan tó máa dá sílẹ̀ apá ọwọ́ Nàìjíríà kò ní ká ẹ lọ kọ́ sílẹ̀ àyàbá ń kọ́ sínú rárí rẹ̀ ọ̀rọ̀ wọn mi máa ṣe. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní Obi ẹ kú àbọ̀ sórí ètò pẹ̀lú àyà olólùfẹ́ mi ọ̀hún ẹ ṣí àti mọ̀ pé olólùfẹ́ yín ni. Wọ́n ní mo gbọ́ ẹbí mo kí yín o wọ́n kí gbogbo ilé o you know be God o àyàyà Wike o na minister. Bẹ́ẹ̀ ni orin tá a kọ wọlé love from Mama Dollar mo rí oríṣiríṣi nǹkan panu cake cookies wine tẹ́ fi ránṣẹ́ sí a. Báà mi fi Káyọ̀ Victor kọ́mẹ́ǹtì yẹn lẹ́ẹ̀kejì rẹ̀ wọ́n ní Obi to secure people and property Nigeria borders need to be demarcated. Yoruba should be taught in our schools. Help me and help you. Kudos to Nigeria military. Bó o náà ṣe wá fẹ́ ṣe demarcation ògiri iná ọ̀dà. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́dúpẹ́ Adénúkà Williams mọ́ mi mo miss yín o àìbọ̀lẹ̀ wa lọ wọ́n ní blessed evening ogbenibobby wa it is well with us Yoruba nation no going back no compromise. Mọ́ mi Stella Ogunbajo wọ́n ní òòṣà bàbá we love you bàbá wa Banji Akintoye ẹ̀mí yín á gùn ẹ̀ pẹ́ fún wa ní agbára Ọlọ́run ẹ̀yin àti Ìgbòho ṣà lẹ́ máa kó wa dé ilẹ̀ ìlérí wa ní àní gbọ́ ikú òjijì lórí ẹnì kankan wa àmín lórúkọ Jésù. Mọ́ọ̀mí ìyá àfífàlàyé wọ́n ní Obi àìsọ̀rọ̀ yín ọ̀rọ̀ ló pa ilé ìpè ìṣáájú o tó ní igbá wúwo ọjà wo lọ kí àwọn ọ̀jọ̀gbọ́n ìlú Ọ̀yọ́ tètè ìṣàtúnṣe Oòduà nation no going back wọ́n tẹ love sí a láti Canada in fact kíní yẹn nǹkan burúkú ni o tó bá jẹ́ wípé mistake ló bá dé àmọ́ wo bí tó máa yí sí tí gbọ́n kankan lórí ẹ̀ bẹ́ẹ̀ náà bóyá ká lọ sọ́dọ̀ bàbá tí mo ń pa ìtàn yẹn ẹjẹ́ á lọ sọ́dọ̀ mọ́ mi Tóyìn Nọ́rì wọ́n ní Nigeria politics is a cruise òjúbà náà lọ
wọ́n ń cruise ọmọ Nàìjíríà ni. Olúyẹmísí Abégúndé wọ́n ní ẹ̀ka alẹ́ òbí àjíǹde ara máa jẹ́ o àmì o. Our God will disappoint the tokens of the terrorists and their sponsors in Nigeria by the special grace of God. Amen. Bá mi Òkènlá Adédọ̀tún wá dáhùn. Wọ́n ní Olùkùnmi Bobby gbogbo ẹnikẹ́ni tó bá ń gbèrò láti máa ju ògúlùtù òkò sí ìlú Ìjẹ̀bú Òde pàápàá jùlọ lórí yíyan ọba Àwùjalẹ̀ tuntun. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe òfò ní ẹni náà yóò máa ṣe dọ̀jọ́ alẹ́ ẹ̀sìn kírun àwọn ọmọ Ìjẹ̀bú bínú tán o. Mọ́ọ̀mí Àmìdát Òkòrò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwantiwa we are waiting for a program for ọmọ ọlọ́jọ́. Oda, my regards to Aya, thanks for love. Mọ́ọ̀mí ó tójọ́ mẹ́ta. Mọ́ọ̀mí Fúnmi Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ wa ibà Yorubanation káfàtà ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí tún ní agbára òbí a máa fi wọ́n pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀ love you wọ́n tẹ love ṣe àti nǹkan panu. Mọ́ọ̀mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní Bobby aláyọ̀ kú ṣẹ́ o mọ́ọ̀mí aláyọ̀ lẹ́yìn náà ẹlẹ́yà ní àwọn olóṣèlú ṣe o Oòduà Nation ní ọ̀nà àbáyọ Ọlọ́run á lo Trump fún wa délẹ̀ àmín àwọn délígéètì tiẹ̀ ti dé báyìí. Báàmì Òkènlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby where to elephant fight koríko bẹ̀ ni wọ́n jẹ̀yà rẹ̀ ní ọ̀rọ̀ àwọn supporters wike pẹ̀lú Fúbárà yìí o à ń jẹ́ kurukó tán ẹ̀tún gbọ̀nwọ́ ẹ̀sáwo ẹ̀sìn kírun ibà ẹ̀sìn kírun. Báàmì Adétáyọ̀ Adégẹyè wọ́n ní Obi Wike máa tẹ́ ní Rivers gbogbo Nàìjíríà ni ó ti tẹ́ àwọn ìjọba ni wọ́n ń ba àpèrè ilẹ̀ Oòduà jẹ́ tó mú aláìtọ́ sórí oyè kúndùsì fún ọ̀gá ológun ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí mo dúpẹ́ Táíwò àwàráàyè wọ́n ní Bobby mi ọ̀wọ́n mọ́ọ̀mí ẹ̀yin gan ò gbọ̀pọ̀ lọ́wọ́ mi ẹ̀wọ̀n wọ́n ní ẹlẹ́à ló tún jẹ́ kí ẹ pẹ́ lálẹ́ yìí àwọn ìyàwó yín ò bínú sí o àti ganu sí máìkì wọ́n láwọn ò bínú mọ́ọ̀mí ò bínú ẹlẹ́à náà ti débi o ẹlẹ́à mi ọ̀wọ́n dáadáa mo mọ jogo gbàgbà tí n bá ti ní kán wá rè é sọlúdé ní ọ̀dọ̀ bàámi Akínyẹmí òní àti bàámi Adégẹyè gbogbo ìgbà náà ọjọ́ kejì báyìí ẹlẹ́à ọ̀tún tí mo wù mí. bẹ́ẹ̀ náà lẹ́lẹ́à ní ẹ ṣeun tí ẹ ò bínú mà ẹ má fi máìkì yẹn sílẹ̀ o mo sì ń gbádùn ọkọ mi lọ pé kẹ́yìn dìrọ̀ mọ́ máìkì kàn dìrọ̀ mọ́kọ àwọn inú ilé torí òtútù ìpọ̀ ọjọ́ yẹn á túbọ̀ dalẹ́ mà I love you. Ẹlẹ́à, you are wonderful on this program. Mọ́ọ̀mí àbá mi ni Adépọ̀jù ọpẹ́ mi wọ́n ní aláyọ̀ wa ikú ìyànjú ní ìgbẹ̀yìn a máa lẹ́nu ọpẹ́ àmì wọ́n ṣe ń ṣókí mo like yín Yorubanation no going back wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n tẹ lọ́ọ̀ sí a bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan panu ránṣẹ́. Mọ́ọ̀mí announce trademark kí wọ́n rè pop a sì máa ṣe aṣọ a máa dálé aṣọ ilé iṣẹ́ aṣọ ọ̀lẹ̀ tá a máa ṣe ilé aṣọ pọ̀ mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́ o Oòduà Nation no going back. Mọ́ọ̀mí Mary Odùnú yìí tèmi nìkan wọ́n ní Obi tèmi nìkan àtàyà mi tó ṣú ọ irọ́ àwọn olóṣèlú yìí ò ṣe é dá sí i Tinubu ní ọkọ ìyá yín ṣàṣàngèlè ó máa fi ọgbọ́n ẹ̀ yí mọ́lẹ̀ ní bẹ́ẹ̀ ni ó máa fi yí wọn mọ́lẹ̀ àwa ń fi yín pa wẹ̀ẹ́dẹ́ lọ́wọ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ ẹ kó ètò ìjàre àyà mi wọ́n tẹ lọ́ọ̀sì Yorubanation no going back. Mọ́ọ̀mí ẹ ti gbàjọpọ̀ lọ́hùn ní tò àwa ń gbìyànjú ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni báàmí Débọ̀ Ògúngbadé wọ́n ní ọ̀gá Bob ẹkú iṣẹ́ ìlú kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn olóṣèlú o àmì ẹ̀ pọ̀ o. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní what APC cannot do does not exist we are watching them. Mọ́ọ̀mí Alhaja Mọ̀dínà Solomon wọ́n ní kò gba ẹnu yín rárá Mẹ̀dínà wo lẹ ṣe bí ẹ̀wà kí ni ìtumọ̀ envy mosque Ìlọrin wé prophet masjid subhanallah ẹ bẹ̀rù Ọlọ́run o kò jọ ara wọn o àwọn sàbẹ̀ Ìlọrin àná tí wọ́n ń fi mosque wélé òòṣà tán níbì kan ṣe Mọ́ọ̀mí kan sọ fún wọn ní kán lọ sí Brazil kán rè wo mọ́ ṣe ilé òòṣà ringindin ó kù sọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe náà máa ṣe bẹ̀bẹ̀ sí ilé òòṣà wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní bullion vine the market na wá o na wá for Nàìjíríà máa mo ti fẹ́ mọ ọkùnrin bọ̀dá mi Sina Peter. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Bridget Ògúntọ̀nà wọ́n ní Obi àtàyà mi àtàtà ẹ̀mí àyà agùnlóye o wọ́n ní ó yẹ kí àwọn aláìlájú àwọn àfáà yìí lọ sí Brazil please turn over ẹ̀yà tẹ̀síwájú. Mọ́ọ̀mí ń dà àbá wájú. Mọ́ọ̀mí Mary Odùnú ìtẹ̀mí nìkan wọ́n ní Bobby mi tó tọ́
abẹ bàbá Tinubu a fi gbogbo nǹkan tó mí àtẹ̀yí tí ò mí tí Olúwa ṣe fún wọn a fi bẹ̀yìn kí ẹ bá wa tó lóyè Sunday Igboho sílẹ̀ jọ̀wọ́ o àdúrà yẹn á gbà wọ́n tẹ love sí àti nǹkan panu Yorùbá nation no going back. Second comment mọ́ mi Bridget rè wọ́n ní kí àwọn aláìmọ̀ kan lọ wo àgbàlá ilé òòṣà ní Brazil bí òmíràn ṣe tóbi tí wọ́n sì mọ̀ lóló. Ẹ mọ̀mọ̀dán lóhun àìrìjìnà láàrin abúké ọ̀kẹ́rẹ́ ẹ ń bá lóko bàbá àwọn ju tèèyàn kan lọ oko bàbá rẹ̀ nìkan náà ló dérí kò dóko bàbá ẹlòmíì rì. Mọ́ mi fún bọ̀ kúnáwọ̀ wọn ní Ọ̀gbẹ́nibobby mú ń jẹ yín kí wọ́n á gba píà mo rí kíwì náà mo rí broccoli mo rí oríṣiríṣi èso mọ́ngò náà kọ́ mò ń wò yìí àbí lẹ́mọ̀. At Caroline Fowósire wọ́n ní Obi Olúwa túbọ̀ máa bá wa ṣe àmì o àwa diaspora máa ń gba tax returns tax sísan kò ní wá lára bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ fi na ọmọ Nàìjíríà lára ni. At Caroline Òkèlọ́lá wọ́n ní ìbọ̀bọ̀ túmọ̀ sí àwọn mìíràn àbí àwọn mìíràn lẹ́fẹ́ kọ èdè ọ̀wọ̀ ní ẹ̀kọ́ iṣẹ́ Oòduà nation no going back àwọn mìíràn àbáwọn mìíràn àyà ní sọ bẹ́ẹ̀ o. At Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́nibobby ẹ bá wa sọ fún àwọn Arẹwà tó ń pariwo wípé EFCC kò probe ọmọ Yorùbá ẹ bá wa bí wọ́n léèrè wípé ọmọ Yorùbá mélòó ló wà ní ìjọba Buhari. Mọ́ọ̀mí Tóyìn Nọ́rì wọ́n ní ìbá ìbọ̀bọ̀ ọjọ́ tí ń bá mú yín mọ́ọ̀mí ọjọ́ tí ń bá pàdé yín wọ́n gbé yín re McDonald's rè jẹun. Bẹ́ẹ̀ náà ni bá mi oníbírẹ́dì Emmanuel Adéoyèsó ti wá ọkọ̀ ẹlẹ́yà kejì wọ́n ní Ọ̀gbẹ́nibobby mo wọlé pẹ̀lú ẹlẹ́yà ìbúlẹ̀ wọlé lọ o ṣe ìṣe ọ̀zá room wọ́n ní ẹlẹ́yà fún mi ni mo fi wọlé pẹ̀lú oyún àwọn àfín nínú ẹlẹ́yà. Ṣẹ́yìn náà rí ń tẹ́ dálẹ̀ ẹ jẹ́ kí kẹlẹ̀bẹ̀ kó sí mi lọ́fun lẹ́ fi wọ inú oyún ẹ wọnú mo fẹ́ confuse wọn mo rẹ́sọ̀ tẹ́ fi ránṣẹ́ ẹ̀dì búrẹ́dì yín mu bẹ́ẹ̀ náà ni ẹlẹ́yà fún mi náà débi wọ́n ní ọkọ mi jìgólò báwo mo ń fi kékeré tí mo ní fi appreciate yín fún iṣẹ́ takuntakun yín ni o orin yẹn ni kẹ́ẹ̀kọ́ fún mi tí n bá bímọ o Sunday Igboho we love you orin ìbọ̀bọ̀ lọ́wọ́ ẹlẹ́yà and thank you ó ju appreciation lọ o ó dẹ̀ kémi náà wàá kọrin appreciation fún yín appreciation mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ jọ̀wọ́ gbọ́ pé àwa ẹ ṣeun àpò yín ò ní gbẹ ẹlẹ́yà mo appreciate yín gan o mọ́ mi ní o tá à ń dá àkànṣe ni o ẹ já lọ sọ́dọ̀ mọ́ mi Mary Odùnú yìí wọ́n ní ìjọba kàlùkàlù ní ìjọba wa Nàìjíríà kò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fáráàlú kò sí ojú náà tó dára yẹn ojú ọ̀nà kò sí omi kò sí iná kò sí ilé ìwòsàn kò sí ilé ìwé fún àwọn ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ojú Olúwa ń wò yín o ẹ ṣe rere níjẹ́ bẹ́ẹ̀ Oòduà nation no going back mọ́ mi Olúfúnkẹ́ Fájímọ́lú wọ́n ní Bobby Wike àti Fubara ọ̀rọ̀ lórí owó ní o bẹ́ẹ̀ ni tó dájà lẹ́nu Nigerian tax money àwọn ọmọ Ògùn ní àwọn ò ní gbà kí Dàpọ̀ lọ fún senators bẹ́ẹ̀ ni wọ́n bá ti kọjá àyè rẹ̀ tó fẹ́ yan Àwùjalẹ̀ fún káà náà dẹ́bùrú ẹ̀ ń bò mí. Bẹ́ẹ̀ náà ni at El Carver Art Gallery ṣé mo gbà El Carver Art Gallery wọ́n ní this married husband must be orí rẹ̀ yìí is really wọ́n ní wèrè ni irú orílẹ̀-èdè wo gan-an láwa yìí kí ọmọ àtọ̀rí wa máa fọwọ́ lálẹ̀ nínú òṣèlú country wa ààyè gba tápà wọ́n ti kọ́ ni o kì í ṣe kó fẹ́ kọ́ o wọ́n ti kọ́lé ìgúnnú o. Bá mi Mórí Adéyẹmọ wọ́n ní òbí àwọn ìmọ̀le alákatakítí yìí ń tan ara wọn jẹ ni ò nítorí wípé àwọn oníṣẹ̀ṣe náà ló ń fún wọn ní egbòogi tí wọ́n ń pè ní gàrí tíra o ojú ayé ni wọ́n ń ṣe o ṣé dandan nìkan tẹnubọ oníṣẹ̀ṣe ni. As Martin Adébọ̀wálé wọ́n ní wow that spelling is wrong bẹ́ẹ̀ ni tá à ń pè lálàáfíà à ń pàkíyèsí àwọn ará Ọ̀yọ́ sí àti ìrọmọ Ọ̀yọ́ tó dáhùn o wọ́n sì pọ̀ lórí ìkànnì yìí o àlejò tó ti pẹ́ ní ilẹ̀ Yorùbá ló kọ good catch ni. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímọ́lú second comment wọ́n ní nítorí ó ti kówó Ògùn state jẹ ta nínú wọn ló kó jẹ èrò pọ̀ lógùn state ẹ̀ dárúkọ àwọn ń gbé relé ẹjọ́ tó bá ti ṣe tán àṣírí Fúlàní ni pé àwọn làwọn pàṣẹ fún bat pé Ìgbòho kò gbọdọ̀ wọlé wá. Nítorí àwọn làwọn gbé Tinubu wọlé kó sì lọ́ọ́ fòpin sí Yorùbá nation nínú àdúrà wa ẹ máa sọ fún Ọlọ́run wípé ìfẹ́ tirẹ̀ ni kó ṣẹ
àmín. Báàmí Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby FG made us register our phone SIM cards with NIN. Bẹ́ẹ̀ ni tọ́tẹ̀ sọ pé tí yóò bá register ń gbà yẹn àwọn ayọ̀ àwọn abánu fóònù ẹ̀. Then how can bandits be using phone to negotiate and no one can travel? I mean can travel them. Okay, can trap them. Trap typo ni. Ó ga ò bá mi èmi náà ro ọ̀rọ̀ ẹ títí mi ò mọ̀ pé bí kan náà là ń ronú sí o. Bẹ́ẹ̀ náà ni báàmí Fẹ́mi Bọ́sẹ̀dé ibà Fẹ́mi lóye ni wọ́n ní ibà ọkọ̀ ẹlẹ́yà ẹmọ̀kújọ́ mẹ́ta báàmí àti kò dára Ọbásanjọ́ òṣùwọ̀n ẹran ọba ló mú iṣu ọba jẹ́ o yẹ̀yẹ́ náà tù wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu ibà Fẹ́mi lóye MD USA ẹ̀ bá ń kí mọ́ mi o. At Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ò ní tẹnugbó bí ọwọ́ àmì ò àtẹ̀yìn náà o ọwọ́ tẹ fi ń kọ kọ́mẹ̀ntì ẹ̀ ní tọwọ́gbó bí ọwọ́ wọ́n ní àwọn gómìnà ló tún fẹ́ dá nǹkan lẹ̀ níjẹ̀bú òde o nígbà tí Ọ̀yọ́ ò tí ì tán nílẹ̀ bẹ́ẹ̀ ni tọ̀yọ́ sì wà nílẹ̀ o Yorubanation ogun mímọ àwọn tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́ mi mo ti lọ́dọ̀ yín ibà màámi wọ́n ní ibà 55 lines àyà at what age gan ni Nàìjíríà ti sí ẹsẹ̀ gbé àmọ́ mi àrántí o àwọn àjòjì tí wọ́n kàn rìn gbèrègbèrè wọ ìlú Nàìjíríà tí wọ́n tún wá di ọba lé wa lórí bàbá Ahmed Mauritania late Buhari náà ńkọ́ ebi àfààfààfà àmọ́ bí ó ti wá. Àmì Táyọ̀ Àjàyí mo dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Governor Dàpọ̀ should allow Ìjẹ̀bú people and Ifá to choose their king. Àwùjalẹ̀ Ìjẹ̀bú no be Ọ̀yọ́ empire o ire ẹ wo tẹ́ tún sọ̀kò sí. Ẹ wà kófìrí nǹkan kan pé tìwò tá a mọ́ pariwo lé lórí gan-an ìwò ń yájú lẹ́gbẹ̀ẹ́ Tọ̀yọ́ ni. Àbẹ́ẹ̀ rí pé Tọ̀yọ́ tún burú ju tìwò lọ. Bẹ́ẹ̀ náà ni at Comfort Adélẹ̀ ẹ̀mọ́ mi ni àwọn oníjàgídíjàgan ṣé ìyẹn níṣẹ́ tó yẹ káwọn adarí yín dá sílẹ̀ kí gbogbo yín lè rí iṣẹ́ ṣe wọ́n fi company hàn wá. Wọ́n tẹ̀síwájú wọ́n ní thank God for him if they can do this in all ministry in Nigeria it will affect those of us in diaspora. Ìyẹn iṣẹ́ mínísítà Túnjí Olúbùnmi Òjó. Mọ́mí Fausa Garba wọ́n ní mo kí ọ o Bobby ambassador àyà àti gbogbo àwa tí a wà nídìílé aláyọ̀ ìmọ̀ọ́mí mi náà kí yín o a kó ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀ o kí bàbá Davido jẹ́ kí wọ́n tún DNA yẹn ṣe fún àrídájú ẹni tí ó ní ọmọ ire wọn tẹ lọ́ọ̀bù sí a. At Sunny Smiles wọ́n ní if Shane should can't wait this action then he will walk from street to street to arrest artists painters etc with Fella's logo and imagery everywhere na shared jealousy ṣe ń gọ̀ díẹ̀ jàre. tẹ́ bá rí ibi tí Wizkid ti ń sọ lọ́dún náà lọ́hùn wípé káwọn fáǹsì wọn kọ́mọ́ tí òun kọlu Fẹlá is a big yàtọ̀ sí kó jẹ́ bàbá fóun ẹni tó ń wò lókè ni torí ẹ̀ ló ń ṣe lọ ya tàtú rẹ̀ sára bọ̀ wá dé sí ń pariwo mi ò tí ẹ̀mẹ́ tó jù nù ṣeun àti fẹ́ Wizkid bí mi ṣe ń wo Wizkid jùlọ tó rógbọ́n jùlọ. Mọ́mí Debbie Ajéwọlé Precious wọ́n ní good day Precious Ọ̀gbẹ́ni Bobby wow Mọ́mí you are precious to me o what a long and fully detailed program wow. Well done. Ọpẹ́ ni fún Jésù. More blessings and love. Mọ́mí, I love you. Gbàgàdàgbàgàdà ni mo kọ́. Ẹlẹ́yà fún mi ó ti mọ òwò báwọn pé tá ni mo sọ I love you sí. Mọ́mí tẹ̀síwájú wọn ní armor tank is the heavy vehicle used in combat areas. You are truly blessed. We appreciate you and your program. Wọ́n tẹ love sí mi o. Ìyọba Debbie mọ́mí ọ̀rọ̀ tí mo rántí ti lánàá. Ẹ ṣeun yọ yẹ̀yìn armor tank. Mọ́ọ̀mí Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní ká sì máa wò bóyá Ìjẹ̀bú máa gbà fún Tinubu àti Dàpọ̀ láti yan Àwùjalẹ̀ fún wọn pẹ̀lú Aso Rock Ifá. Kọ́má wọn ní Fáṣọlá ló ṣe àyẹ̀wò sí Ìkòròdú hospital àti mo rò pé Ambode ni ẹ ṣe mọ́ọ̀mí. At Mami wọ́n ní late President Buhari Niger Republic late President Yar'Adua Burkina Faso Atiku Abubakar Cameroon Bala Mohammed Cameroon Britiko because of your selfishness you created this mess. Ó lágbára o so kò sí ọ̀ríjínà ọmọ Nàìjíríà tó ti ń jẹ kínní láti ilẹ̀ Haúsá àfàwọn àtọ̀rìn wá. This is serious. Mọ́mí mo súnmọ́lá olíwo tèmi nìkan Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan kálẹ̀ o gbogbo ìdílé aláyọ̀ ẹ̀yin Haúsá ẹ máa sunkún sábọ́ ẹ̀yin ìran apànìyàn Wike òjò ẹ̀sìn rẹ ti sú òṣọ́ ọmọlẹ̀ orí ẹbí gùrọ̀ ọ̀bọ ìkànnì òpùrọ̀ ni àwọn olórí Nàìjíríà sí ọ mọ́ mi bínú tán ìwọ wá ní gùrọ̀ ọ̀bọ
ẹ wo orí òsì ọmọlẹ̀dẹ̀ bẹ́ẹ̀ àti Ìbáfẹ́mi lóye Fẹ́mbọ́sẹ̀dé wọ́n ní ẹ ti Ọbásanjọ́ sí wọn. Àtìkù ní pé òun ò sọ wípé òun ò jalè Nàìjà ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́ wípé ibo ni ó ti rí owó tiẹ̀. Irú òwò wo ni bàbá ṣe Ìbáfẹ́mi lóye MD USC? Owó tá a mọ̀ wọ́n mọ́ gan-an tó jówó oko àgbẹ̀. Wọ́n sọ feed the nation di feed inú ilé ẹbọra òwú ni. Mọ́mí Dorcas Olólùwà túnmí ṣe wọ́n ní Àtìkù ló kọ́ dalẹ̀ Wike tí PDP dàrú. Ní báyìí o Wike fẹ́ da APC rú ni pátápátá tí wọn kò bá fún láàyè láti jọba lórí wọn. Oòduà Nation ní ọ̀nà àbáyọ from Providence, Rhode Island. Àtìmọ́mí Yẹmí Ìgè wọ́n ní òótọ́ ni o, kì í ṣe gbogbo àkísà àgbà ló ṣe é lò. Wọ́n tẹ lọ́ọ̀fẹ́ òótọ́ ni ìgbé ní lékè o. Wọ́n ní wẹ́rẹ́ ni Ọlọ́run yóò ṣe nígbà tí Ọlọ́run yóò ṣe iṣẹ́ rẹ̀ lórí olóyè Ìgbòho. Àṣẹ tí ò sí fún Ọlọ́run. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní òbí ìtumọ̀ ìbọ̀bọ̀ tí Orlando fi kọrin jẹ́ èdè àdúgbò nílẹ̀ Yorùbá, èdè Èkìtì ní o. Ìtumọ̀ rẹ̀ ni wípé àwọn nǹkan some people love from Mama Dollar. N tó túmọ̀ sí lẹ́kìtì nìyẹn. Wọ́n ní ó wà ní Ọ̀wọ̀ náà. Kí ló túmọ̀ sí lẹ́gbàá? Ìjẹ̀bú ńkọ́? Bẹ́ẹ̀ náà ni mọ́mí Ọmọlẹ́wàdé Ṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti àwa Queens nìkan. Ṣé màámi. You will continue to enjoy the goodness of God in Jesus' name. Amen. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àmúrí àgbàdo kó bàbá àgbà next page. Àbàwájú. Mọ́mí Àrínyàdé Dean of Faculty Ìwárè wọ́n ní hello Mr. Bobby, how are you mọ́mí? Wọ́n ní why is Senate President unsettled by the appeal court verdict declaring Natasha suspension unjust and unlawful? Kò yé wa o. It is my erin birthday in January 23rd. Mọ́mí o ẹ máa pẹ́ láyé. Mọ́mí o ẹ máa jẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ wá fọ́ lójú kan lápá kan lẹ́sẹ̀. Fọ́ lójú kan lápá kan lẹ́sẹ̀, àfọ́ lójú kan lápá o kan lẹ́sẹ̀ o. Ẹ máa pẹ́ láyé, ẹ pẹ́ láàrin wa àníwá yín tí o ọgbọ́n yín tọ́lọ́run tó ń jẹ́ ká máa rí lò kò ní í dópin. Mọ́mí we love you. Mọ́mí Àrínyàdé we love you. Happy birthday to you. Ìgbà ọdún kan. Bẹ́ẹ̀ náà ni at comfort Fámúrewá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ pé sí ọpọlọ àwọn ológun Nàìjíríà kárí o. Iṣẹ́ náà ṣe o kí Ọlọ́run tètè bá wa lọ́wọ́ sí Yorùbá Nation. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́mí Elizabeth Oyèníyà mọ́mí Lújẹ̀sà wọ́n ní Ọlọ́run máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ gbogbo àwọn ọ̀dọ́ wa o. Olúwa ló yọ ọmọkùnrin yẹn tí wọn kò bá rí owó gbà lọ́wọ́ rẹ̀ wọ́n máa pa ẹ̀ ní o. Ẹlẹ́hàá àwa ìyáálé yín love. Wọ́n tẹ love sẹ́lẹ̀ o. Yorùbá Nation no going back. Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní ebi ò tí ì pa àwọn ará bí. Àwọn ará bí kò ní ìrònú, wọn kò mọ àrùn tó ń ṣe ará bí wọn yìí. Mubara ní Wike ní o. Àní 90% àwọn olójèlú Nàìjíríà ni kò wúlò. Gbẹnu dákẹ́. At comfort Òjò wọ́n ní ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ẹ má jẹ́ kí àwọn olóṣèlú yan ọba fún yín o. Please lay good example for other towns to follow. Ọ̀gbẹ́ni Bobby àtàyà well done, God bless you, amen, and you too. Àtàdéríjó Felicia wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyà pé tó Bobby ẹ kò dá Mrs. Títí Àtìkù mọ̀ ní madam yìí kì í ṣe Títí Àtìkù. Èmi náà sọ bẹ́ẹ̀ ó fẹ́ confuse mi o. Ó ra ẹ káàbọ̀ padà o, mo ti ń retí yín o. Ẹ káàbọ̀. Ṣé dáadáa lédè mo mà ti ń retí yín o. Ẹ káàbọ̀. Ṣé dáadáa lédè orin náà ni Ọlọ́run ò sì ní yọ ọ̀rọ̀ orin lọ́rọ̀ wa torí béèyàn bá ti ń kọrin inú dídùn ni a ní ìbọn kọrin arò láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ wá nǹkan jókòó lé ẹfẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Today is Friday. Thank God it's Friday. Ẹ mọ̀ jayé sí mi lọ́rùn torí weekend yóò dáa yóò dùn yóò lárinrin o. Bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ ẹ mọ̀ bá pín fáwọn olólùfẹ́ yín. Ẹ wá nǹkan tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjíjà lọ́dọ̀ tèmi lifting tea olówó ń fadoro ni mo mu. Mo gé lemon díẹ̀ sí mi ò fi ṣúgà sí mo kàn wá oyin. Kì í ṣe oyin gan o gbogbo sí oyin original bí o. Oyin tó yẹ pé lára fruit náà ti yọ ṣùgbọ́n débẹ̀ náà ni ó sì wà biotic. Ìbò mi sá kì í ṣe GMO ni mo fẹ́ sọ. Ó dá alákọ̀ọ́kọ́ náà ẹ ti ń bá wa pín yọ̀ọ̀yẹ̀ yín kò ní yẹ ẹlẹ́ ìmọ̀ràn yín náà 5 lines ní o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí kọ́mẹ̀ntì yín tá a kà á. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí pààkà kọ́mẹ̀ntì yín ó ti ju 5 lines lọ nìyẹn tàbí kó jẹ́ wípé ó pẹ́ kẹ́ ẹ tó kọ kọ́mẹ̀ntì.
ó dá wa alákọ̀ọ́kọ́ nù ròyìn tó ní ẹjá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Adétóun. Bẹ́ẹ̀ náà ni bá a bá ní ẹni update fún yín lórí ọ̀rọ̀ ti Àwùjalẹ̀ àmúmọ́ ẹjá kọ́kọ́ gbọ́ ohun tí Adétóun sọ tó fi ránṣẹ́ ohun ṣe mọ̀ pé láìpẹ́ agbéròyìn kan lẹ́nu jẹta àbí jẹrin tí ìjọba ìpínlẹ̀ Ògùn sọ wípé Adétóun sá lọ pé kí ló dé tó ń sá, pé ẹ̀rí ọkàn ní jẹ́, àti wípé ẹni tó jẹ́ dókítà rẹ̀ oníṣègùn òyìnbó tó kọ lẹ́tà fún tó kọ rìpọ́ọ̀tù ìpara rẹ̀ ò dára rẹ̀ ò le, pé ó ti jẹ́wọ́ wípé òun ò tẹ́sì ẹ̀ kó n tó kọ rìpọ́ọ̀tì fún báwọn sì ti mú sákàtà yóò wá sọ tẹnu rẹ̀. Bóyá ẹja gbọ́lẹ̀nù Adétóun kí mọ́ wulẹ̀ fi bóyá kankan kún mọ́. Go and ask the people of Illusion. They will tell you Baba Sofumowo is the spirit lives in me. Opo, Dapo, I want to you said that you are make sure on million. Dapo, oh many to do wrong wájú ẹni. Èmi, àwọn tó hand over iṣẹ́ fún wọn sọ fún pé wọn ò rí ṣe. Gbogbo nǹkan ló tì mí lẹ́yìn lókè lódò nílẹ̀ ni. Èmi Adétóun ọ̀nà jọbí. O lè bá mi wọ̀. Àjọ máa jókòó àjọ máa sọ ni. Dapo, it is our country. Ogun tiwa ni. Ilẹ̀ Nigeria tiwa dẹ̀ ni. You can't subdue me. Look at the innocent pastor. You have used DSS to arrest him. You are a governor that doesn't want criticism. You don't want anybody to hold you. I beg. Wherever no cyber law crime. That is where every one of you are hiding under. Cyber law crime. For a public office holder that has the lives of countless citizens under his roof and in his palm. You are supposed to be the chief security officer of the state, protecting and defending us. You are now saying we are cyber stalking you. Cyber stalk who? You want to tell what toilet? Non-performing governor for that matter. Governor to perform about that's why I don't have your time yet. Sorry, Alberto C. I don't matter on Tony. Shebi, you have gone to France, we don't even know whether you are still the governor or you are now Shagodi secretary. Tori, you are running from pillar to post. Your own called Ogun State is not at peace. Look at it. Using officers. Power. Executive power that you didn't inherit. You are using DSS, police, harassing people, even common urban people. Awujale, Rito. Infrastructure. Basic amenities. You are showing arrogance and pride, gloating here and there. I have ambulances. Shebi, we went to survey. We didn't see the ambulances you claim. Those were videos of 2023. I have the evidence. Governance is continuous. The project that Amosu built in Ogun State Hospital, Abi was Benga Daniel. You abandoned it and started on that project. You people are wasting public funds. You see that airport that you're claiming? My father has a vision over 30 years ago and left acres of land. My father did for his people. He loved his people even more than he loved his children. So I love my people even more than I love myself. Unfortunately for you, Dapo, where is your legacy? If you leave governance in another 1.5 or 2 years, what legacy are you proving? You have been able to prove to us that you are so heartless, uncompassionate, you are arrogant, you only gloat on empty projects. Show us your project. We are willing to surface it to the whole world. We are willing to showcase Ogun. It is our state. It doesn't belong to my father or Latayo. Neither does it belong to your father or your mother or my mother. So therefore, we cannot be under you as subjects. You either listen to us and ask us, Ojomi Oka everywhere. You are not running Ogun State with a team. You are running yourself. We have local government issue challenges there. Salary of people that you are still paying 40,000. Complaints here and there. Rather than you opening and listening ears. You will not be gloating and be ranting and be using powers unnecessarily up and down. You are so desperate to go to the Senate. Yet, you cannot protect us. You cannot defend us. You cannot listen to us. And you now want to go and make laws on behalf of us. Therefore, you are wafitiwa sheni. Oma fititiwa, oma fisheni. Àwa la máa tiẹ̀ lẹ́yìn tó bá ní ìrìn àjò wájú. Tá bá dẹ̀ mọ̀ pé ìrìn àjò yóò lè san ẹ́, àwa iná la máa gbé ẹ jókòó síbi tó yẹ kó jókòó sí. Bẹ́ẹ̀ ni, obìnrin ni wá, ayé ni wá, ìyá ni wá. Àwa abiyamọ ìgbọ́kọmọ ẹ̀ kó má tàtí wèrè ni. Wọ́n lè máa sunkún lójú wa ká máa dákẹ́. It no concern me, no concern me. If Nigeria is poor as a nation, and I am rich as an individual, we are all poor. As long as we don't have basic amenities and infrastructure. Who there? A space that doesn't belong to you, executive power is what you are misusing and abusing, and people are saying that I abused you. Mombue, when I was begging you and crying, how many? Náà lẹ ti gbọ́ lẹ́nu Adétóun yìí o, Adétóun lóhun ọ̀ràn o, òun ọ̀ràn Dàpọ̀ o, bóyá ó ti ń kayé ọjọ́ tí Dàpọ̀ wúlò lórí àlééfà kò yóò tó kú òun bẹ́ẹ̀ àwọn wà mójú ajé kò ní sọ. Ṣùgbọ́n lórí ti ọ́pdẹ̀tì Àwùjalẹ̀ ẹjẹ́ aṣọ dínú abala ń bára yìí wọ́n ní protest ń lọ lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀bú yarí wọ́n ṣe protest ìwọ́de ní fẹ́rẹ́ jogi lọ sí ojúde ọba mu ní wọ́n bá ti lọ sí state house ẹ̀rẹ́ tó fẹ́ impose lé wọn lórí nìyẹn. Ó dá àbọ̀ ń bẹ́ẹ̀ wọ́n bá ti rìkọ́ọ̀dù ibi tó ti ń bá wọn ṣe meeting ó sẹ́ni tó ní mẹ́ta glass inú gbogbo àwọn bàbá yìí ní ẹ̀ra fún wọn gbogbo pàdé tó bá tún ti pè wọ́n sí rìkọ́ọ̀dù ẹ̀ níbi tó ti ń sọ ó ló ṣe mọ́ ní no kúyẹ no Àwùjalẹ̀ ọ̀dọ́ kò sẹ́rí rẹ̀ báyìí nítorí pé ó deny ó lóun ò sọ bẹ́ẹ̀. Ó dá
abádénà abala ń bára yìí àjọ sọ okùnà ẹjẹ́ wá padà sí ọ̀dọ̀ ààrẹ olódòdẹ lórí àwọn ambassador mẹ́ta tán ni wọ́n ti rán lọ sí UK, US àti sí France. Wọ́n ní President Bola Ahmed Tinubu wọ́n ti buwọ́ lu posting àwọn mẹ́ta wípé ẹ rán wọn lọ pápápá a lè dúró mọ́ bí a ṣe ní agbẹnusọ àbí onídùúró láwọn orílẹ̀-èdè wọ́n ní kò dáa rárá. Wọ́n ní the approval was announced in a statement issued on Thursday by the Special Advisor to the President on Information and Strategy, Bayonu Onanuga. The President has approved the posting of 3 designates out of the 68 confirmed by the Senate last December. The posting include Ambassador Ayodele Oke, Colonel Lateef Are àti Ambassador Ami Dalatu. Wọ́n bóyá tán bá ti ẹ̀bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n máa lè ṣiṣẹ́ lórí relationship Nàìjíríà àti USA. Wọ́n á lè mú padà bọ̀ sípò bóyá wọ́n mọ̀ fún Nàìjíríà ní 5 years visa padà. Ká mọ̀ wò náà torí iṣẹ́ tán máa ṣe iṣẹ́ àkọ́nọ́fẹ́ lọ sí ń bẹ̀ o. Wọ́n sọ wọ́n ní Ambassador Ami Dalatu, former Nigerian ambassador to South Korea. Wọ́n lòun náà post sí United Kingdom ní ìsìn. Tán post Ambassador Ayodele Oke sí France. Wọ́n wá post Colonel Lateef Are sí United States of America. In a memo to the Ministry of Foreign Affairs, the President urged the ministry to notify the government of the 4 countries. Ambassador Metalari agbọ́ pé wọ́n nìkan náà wà Turkey. Tana wá gbé lọ Turkey àti ìmọ̀ dárúkọ rẹ̀ ń bí. He explained that the posting were drawn from list of ambassadorial nominees earlier screened by the National Assembly. These postings are part of the ambassadorial nominees. One year, according to the report, the confirmation followed the adoption of a report by the Senate Committee on Foreign Affairs. Èmi ò tí mọ̀ ìtàn wọn lọ sí Turkey. Turkey náà wà nínú wọn. Ó dá bó bá ṣe ń lọ àti ẹ̀dúpẹ́ wípé wọ́n ṣe ní kánmọ́kánmọ́ kóyàkóyà àwọn yòókù náà kán tètè ṣe o kán mọ́ fàwọn àgò sẹ́yìn nítorí gbogbo orílẹ̀-èdè ló ní ìdí ambassador. Ẹ jẹ́ àtẹ̀síwájú àròjọ mùsùlùkùn ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ ti Makinde. Àná la rí fọ́nrán yẹn tá a sì rí àkọlé tó sọ wípé ó lóun dá ààrẹ lóhùn wípé I am staying PDP, no plans to defect. Makinde ló sọ bẹ́ẹ̀ torí nígbà táwọn èèyàn rí wọ́n ní kí ni kùrùkẹrẹ kí ló bá dé kí ni àpérò ìbádé pẹ̀lú ààrẹ olódòdẹ. Ìwọ tá à ń gbọ́ pé wọ́n náà fẹ́ ṣe ààrẹ PDP sì ti ṣe wọ́n ti mú rọrùn fún ọ ní ìsìn wípé àwọn South náà fẹ́ kí ó gba candidate àwọn ìyẹn presidential candidate. A jẹ́ wípé ká mọ̀ retí Makinde nù ṣùgbọ́n nígbà tó máa fi dé látọ̀dọ̀ olódòdẹ ó sọ àwọn ọ̀rọ̀ kan kó tó wá di wípé bọ̀dà Fáyọ̀sé wọ́n sọ lé lórí wọ́n káńtà rẹ̀ wípé ààrẹ olódòdẹ wọ́n wọ̀nù ẹ̀ ní o. Mo ní ṣe lórí ọ̀rọ̀ àdó olóró ọ̀rọ̀ 30 billion 50 billion. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tí Seyi Makinde bá bọ̀nà tó fẹnu ara rẹ̀ sọ ká tó wá lọ sọ́dọ̀ bọ̀dà Fáyọ̀sé. Well, the president is the president of Nigeria, not the president of APC, and we're talking about governance here. So I came to discuss with the president on some governance issues, basically. No, there's nothing that I've said in the past that says we're not enjoying a harmonious relationship. You know, politics is politics. We belong to different political parties, and but Nigeria is a project that, you know, all Nigerians must be concerned about. You know, welfare of our people. What are the governance issues? This issue of insecurity, poverty alleviation. I mean, there are things that has no coloration of a party as leaders. You know, whether president or governor of a state. Those are things that we have to work together, consult with one another, and ensure that we can make life one shade better for our people. Sure, Your Excellency. But recently, some of your colleagues in the PDP have moved on to the other party, which is APC. Are you considering this at all? No. I'm comfortable in the PDP. And again, we may have issues in this country where you need bipartisan approach, where it won't be an issue of maybe APC talking alone or PDP talking alone, where we will have to look at what is the best foot forward, you know, in the interest of our nation. So when you get to that junction, you need everybody on board. Ó rẹ̀ káàbọ̀ padà náà lẹ́ti gbọ́ yẹn ṣùgbọ́n nígbà tá a fi padà dé tí bọ̀dà Fáyọ̀sé sọ ni wípé wọ́n ní Fáyọ̀sé reveals what truly happened during Makinde Tinubu meeting.
Former Ekiti State Governor Ayodele Fayose has claimed that President Bola Tinubu bluntly rebuked Oyo State Governor Seyi Makinde during his visit to Presidential Villa on Thursday. Wípé kó má wá pajá lọ́bọ fáwọn èèyàn wípé ààrẹ olódò dẹ́bàwí ni. Wọ́n ní force. Governor Seyi Makinde demonstrated that he now lacked enough courage to face the president alone. Wọ́n ní that's why tó ṣe lọ pẹ̀lú Plateau State Governor. Ìyẹn Fayose ló sọ bẹ́ẹ̀ o. According to Fayose, President Tinubu drew a clear line between official state matters and political issues during the meeting. Seyi Makinde náà sọ. The president told him that if it was about official matters regarding Oyo State, he would listen to him. But if it has to do with politics and any claim that it was Wike that angered him to go to TV to accuse the president of plotting to turn the country to a one-party state, torí wọ́n ló accuse the president nínú media chat tí Seyi Makinde ṣe wípé tó bá jẹ́ torí ọ̀rọ̀ Wike ni wọ́n ní etí àwọn gbọ̀n báyìí ni àwọn ti fi airport ṣe ti Bobby páwọn ò ní gbọ́rọ̀ lẹ́nu Seyi Makinde o. Fayose tún sọ síwájú ó ló sọ wípé the president firmly told Governor Makinde that he could not come to the closet on political matters to eat his words while saying another thing in the public. Pé ó ti fẹ̀sùn kàn wọ́n ní public ó wá padà wá sí yẹ̀wò àwọn nísìn ó wá fẹ́ mọ̀ kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ pé rárá àwọn ò ní fún ọ ní attention. He also claimed that President Tinubu made it clear that he was not expecting any political support from the Oyo State Governor ahead of the 2027 general election. Pé wọ́n jẹ́ ó mọ̀ wípé àwọn tí mọ̀ pé ọ̀tá àwọn ni ọ́ politically o. Àwọn ò sì expect pé ó ṣiṣẹ́ fáwọn. Àwọn láwọn èèyàn tàwọn ń bẹ ká mọ̀ wo ohun tí ó ṣẹlẹ̀. Wọ́n ní the president told Governor Makinde that he was not expecting any support from him regarding 2027 and that he should also expect that he, president, will support his party. Fayose ló sọ bẹ́ẹ̀ o pé àwọn ò ní support rẹ̀ náà o. Wọ́n ní additional Fayose quoted President Tinubu as emphasizing his continued confidence in the Minister of the Federal Capital Territory FCT Nyesom Wike. The president made it clear to Makinde that Wike is someone whose support and consistency ìyẹn tí Mr. President cannot deny or wish away. Therefore, if Makinde has issue with Wike, that is between the two of them. I should be left out of it. Fayose added. Wèmí wá ń wò pé bóò ni Seyi Makinde náà ó ṣe wá wọ́ra rẹ̀ ńlẹ̀ tí ó bì ló ara rẹ̀ tí ó wà rí ìmọ̀ bá rẹ̀ sọ̀rọ̀ òun àti Wike ń jà ẹgbọ́ sórí bẹ́ẹ̀ ṣá. Wọ́n sì wọ́n kú jẹ́ agbọ́bẹ̀ wọ́n mute ibẹ̀ ni. Ọ̀rọ̀ Wike náà wà mọ́ pé Seyi Makinde sí. Èmi ò gbàgbọ́ o. Fayose suggested that the tone of the meeting might explain why Governor Makinde later told journalists that he remained comfortable in the PDP, noting that it's because of the reality. Kí ni kùrùkẹrẹ Fayose gan ní ṣe pẹ̀lú meeting? Nígbà tí ìṣe pọ́n pé Fayose sí meeting. Láti ìṣe pọ́n mo mọ̀ páwọn èèyàn wà lára ń di wọn. Níbi tán ti jọ jókòó yẹn. Cameraman náà sá wà ń bẹ̀ yóò gbọ́n tán sọ. Ara àwọn tí wọ́n ṣòfófó Aso Rock èèyàn tẹ́ ẹ̀ bá mọ́. Wọn ò sọ pé cameraman eléyìí ló sọ o. Ṣùgbọ́n ara àwọn tí wọ́n ṣòfófó nìyẹn. Àwọn in-house tẹ́ bá gbọ́ tó níròyìn sọ pé from in-house nínú kó jẹ́ àwọn tí ń ya fọ́tò. Tán ti ẹ̀ràn iṣẹ́ pé kórè ìsọ̀rọ̀ tàbí cameraman tó wà ń bẹ̀ ẹ́ rí pé wọ́n mute gbogbo tán ti kọ́kọ́ bẹ̀rẹ̀ meeting. Ìgbà tí Seyi Makinde jáde látó gbọ́rọ̀ ẹnu rẹ̀ nítán jọ sọ́nù ilé àmọ́ nítán bá sọ fún wa ń ta náà láwọn ilé Fayose tí ò wá sí ń bẹ̀ gan ní ìsìn tó wá ń sọ̀rọ̀ pé lórí ọ̀rọ̀ ti Wike ni. Ó dáa ẹjẹ́ àmọ́ wo bọ́n ṣe ń plan bọ́n ṣe ń play politics wọn. Some of them will play themselves out. A fi wọn pa wẹ̀ẹ́dẹ́ tí wá ní wípé kán yọkùn lọ́rùn bàbá wa Sunday Igboho. Ẹjẹ́ àpàrà sórí ọ̀rọ̀ ti Malami níbi tí arákùnrin tó ti fìgbà kan jẹ́ ex-pension boss ọ̀gá pátápátá ni nínú owó fẹ̀yìntì bọ́ọ̀dù tí ń rí sí owó fẹ̀yìntì. Ibẹ̀ ló ti sọ wípé Malami ìṣe ó lè ń pè Yorùbá. Ó ló lè ní oníbó dàrán borí. Aṣọ olè ló dàbúlẹ̀ pẹpẹ. Ó ní I'm behind my ordeal. Abdulrasheed Maina ló sọ bẹ́ẹ̀. Mo rò pé òun náà ní problem kan gbà kan. Àbọ̀n ti rusticate ẹ̀ ní ẹja gbọ́rọ̀ lẹ́nu. Malami allegedly stole a lot of funds. What government has seen so far is not even one quarter. Because my speciality is the recovery of public funds. I trace funds wherever they are, and that is why they've been after me.
we can recover these funds from Malemi, there are more than what has been seen. What is 217 billion properties? Yes, the government is doing the right thing. The government is doing the right thing because if we don't start there must be accountability, transparency, and the rule of law, which is what I see this government is actually doing, as against what the last administration has been doing. Because all these things happened during the last administration. I don't believe this could happen in this administration. How could somebody come to Abu Dhabi? The president, late president, may he rest in peace, Muhammad Buhari was there. Kemi Adeosun was there. Babangono Mongono, NSA was there. Abubakar Malami was there. They begged me. I refused to come to Nigeria. They came back to Nigeria, went and made my mother insist that I must come. Because Jonathan had told them I recovered 1.6 trillion during his time. This can be stated by Ngozi Okonjo-Iweala. She's there. And 227 properties. Under Magu. And I can tell you, allegedly, these funds, these things, properties were shared among Magu and his cronies and Malemi. It is one of the reasons for the fallout of Malemi and Magu. So Nigerians should be asking these questions. Instead, Maina this, Maina that, Maina this. Okay, let's talk about, they said Maina stole 2 billion naira. Which 2 billion naira? 2 billion naira that was spent before Maina was appointed? Because this 2 billion naira they're talking about for biometric was expended in 2010. I was appointed in 2011. So I don't know how I came in contact with any 2 billion. Also, they refused me to introduce my defense in court. It was all orchestrated. They brought a judge who was, rewarded after he did what he did. They brought a prosecutor, a normal staff of EFCC on level 12, catapulted from prosecuting me and my son to being an appeal court judge. Can you believe? Has it ever happened in any country in the world? Do this to Maina and we'll do, this is what we're going to do. And that trial judge was also given upon promotion over his seniors who were denied the right to fair hearing. We were denied defense, closing remarks, or anything. They denied us. There was no trial. The same government of Buhari that took me to Niger to go and do my knee surgery using the government aircraft of the IG police, the same system came and said I jumped bail. How? You took me around 4:30 a.m. You said I should look for money and pay for the diesel, for the gas, whatever fuel. You're going to assist me to go and do my leg and come back since we have 2 months to the next adjourned date. And I even asked, I said, but the judge needs to be notified. They said, forget about it. These are high government officials. They took me with the same government plane. I was in my hotel room there. After I went into the hospital, I met 2 journalists, and I thank God they came and testified. I went to the hotel, the hospital. They took blood, and then asked me to go to the hotel, and they will get me back to me the next day. I was in the hotel when I started seeing messages that Maina has been in Niger. Maina is arrested in Niger. I was like, arrested? My mother asked him, call me. Said I should call her on video call. I called her. She said I should walk down. I walked down. She said I should go to the main road. She wants to see the main road. I went to the main road. She saw me. I said, I don't understand, Mama. She said, are they not the ones who took you there? I said, yes. I said, it is all Malemi's. Listen, Malemi did it. They did it to make me look bad. They used the media against me. I was in Kuje. They refused. I'm also an American citizen. And I had the right to let the American embassy know of my situation. I was told that if I ever inform American embassy, owed my lawyers to the right, that I was going to be killed. And true to that, cyanide was introduced into my drink. It is an open secret and it's documented. And I have the toxicologist report. They put it in my drink for me to die because I insisted one day, because there was a counselor from the American embassy that came to Kuje to see somebody, and I wanted to go and see. They said if I try it. So I was denied that right under international convention. Because Nigeria is my country, I did not report to any American embassy or government. Because if I do that, it was going to compound things. My son is a born American citizen. My father was an ambassador. Nigerians know my father. When my father died, me alone, I inherited more than 12 properties. They say Maina stole money. I don't understand. A property that I was born in, my father born in that property, was marked and said that Maina. They went to NS Palace that has been there for more than 500 years. They marked it. This should tell you that
this is just about fighting me because, remember, the 7th Senate asked Jonathan to choose between minor and the Senate because I was recovering money for him, for his government and assets. But EFCC under Magu, with one Abibu Aliu, one Mohammed Boje, one Rukai Ibrahim, they were all stooges of Malami at that time and they were being used. They took my son and put him in a dark room. Ó dá o náà lẹ ti gbọ́ lẹ́nu arákùnrin tó bá fún ní ààyè sí yóò rojọ́ dọ̀la nítorí ó dùn tán ṣe fún wọn fọmọ rẹ̀ sẹ́wọ̀n wọn fóun náà sẹ́wọ̀n ọdún 6 ó ṣe bọ̀ ń bẹ̀ ní kọ́tì Malami àtàwọn èèyàn rẹ̀ oníjà tó wà láàrin Magu àti Malami. Magu yẹn ni ẹni tó jẹ́ olórí, in fact a lè pè ní Adélé wọ́n fi ẹ́ nígbà náà ní àjọ EFCC olówó kan ó pa wọ́n pọ̀ pé pínpín rẹ̀ ló wá dá wàhálà lẹ̀ lọ́rọ̀ kan wọ́n rán òun lọ sí ẹ̀wọ̀n ọdún 6 ó ṣe bọ̀ ń bẹ̀ ni wọ́n wá ní nígbà tó dé lòun náà wá ní ó dá àwọn tí wọ́n ṣe ń pa torí ẹ̀rí gbogbo ẹjọ́ tó rò dálẹ̀ ó ní òun ṣiṣẹ́ takuntakun lábẹ́ ìṣèjọba Jonathan, òun gba owó wọlé fún Jonathan dáadáa, gbogbo àwọn owó tí wọ́n ti jẹ àtàwọn owó táwọn kan fẹ́ jẹ mọ́lẹ̀ ó lóun gbà wọlé gẹ́gẹ́ bí olórí àjọ pension, ṣùgbọ́n wọ́n ṣe díìlì gan o àìmọye àwọn tó ti rìtáyà tó jẹ́ pé sàárà lówó wọn wá lónìí wá lọ́la ni, ṣùgbọ́n wọ́n sìn dẹ́wọ̀n gbogbo bí ó ṣe ròyìn pọ̀wọ́ ọ̀hún mọ́ àbí kí ni ó sọ tẹ́lẹ̀ ṣé yóò lọ́wọ́ òun ò mọ́ ni, ṣùgbọ́n ó ti ṣẹ̀wọ̀n ọdún 6 tán. Mo á rò pé ẹni tí ń ka lára náà ni wípé opportunity rẹ̀ fóun láti fẹnu sí ọ̀rọ̀ Malami kó ń tu ní ìwọ̀n bá àṣírí rẹ̀ tó wà lọ́wọ́ òun kó mọ́ lè bọ̀ ń bẹ̀. Àdúrà wa ní ń gbà wọn ní bọ́ ń bẹ̀ ẹlòmíì náà tó tún ti tẹ ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀ tó ti tẹjú ẹ̀ mọ́lẹ̀ yẹn Malami àwọn náà ó tún jáde wọn á wá ṣàkóbá fún un. Kò ní bọ́ ń bẹ̀ orí tó yàn jẹ́ pọ̀ ṣé ẹ ti ẹ̀rí ti bàbá Sunday Igboho tó yàn jẹ yẹn ẹlẹ́dàá wọn ò ní jó bọ́ ń bẹ̀. Tó dá ẹ káàbọ̀ padà ẹjẹ́ àtẹ̀síwájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ lọ sí Rivers State bí tá a ti ń gbọ́ tó ń sọ fún wa ìdí tí Rivers State Chief Judge tí ó fi kọ̀ láti kóléètì àwọn èèyàn assembly request láti constitute investigate panel tí ó yọ Fubara ìdí tí ó fi já lẹ́tà ẹjẹ́ àgbọ̀ bó ṣe lọ. We are operating a constitutional democracy in Nigeria. And under the constitutional democracy, we have 3 arms of government: the executive, the legislature, and the judiciary. Each arm of government has its own role to play. Although while they must work independently of each other, they should also work cooperatively. The Parliament, the Rivers State Assembly, has done its bit by sending the notice to the governor and also asked the CJ to constitute a 7-man panel of inquiry to investigate allegations against the governor, Steve Fubara. But as it is now, there are court orders too. Even one is enough. And since there are in existence such court order, which has been served on the chief judge, the rule of law dictates that and enjoins compulsory the chief judge to take action in obedience to the restraining order got from the High Court of Rivers State. So there's nothing new or nothing untoward about what has happened in Rivers State. In fact, the chief judge acted in fidelity and obedience to the Constitution of the Federal of Nigeria. How then do you respond to critics who argue that the judiciary is now stalling a purely legislative impeachment process and that it's an overreach into legislative territory? Those people are being political. If they are lawyer, they be politicized. No, this matter, the issue involved now is constitutional and legal issue. So it is not political. Although it may arise from political issue, but it has now led the realm of politics to move into agriculture. And a court of competition has issued an order. And that order has been served on the chief judge. I don't even know whether the chief judge is a part of that suit. No matter the case, the chief judge must act in obedience to that order of court. Be the head of the judiciary. Even if it's not the head of the judiciary, any person who has been served with a court order directed against it must comply with that court order. And good enough, the parliament has taken the appropriate step in this matter too by proceeding on appeal to appeal against the order restraining them from proceeding with the impeachment against the governor. Which is also their constitutional right. But in that wise, in the which we find ourselves now, the CJ cannot panel any commission of any panel to investigate the chief, to investigate the governor in view of that order that emanated from a court of competent division.
What do you But think? it's not for the state to determine whether that order is right or wrong. Indeed. It is not for the chief judge. He cannot twist and big. You get my point? So it is only that court that gave the order that can set aside upon being shown the reason why that order cannot stand. Or you proceed on appeal, and the court of appeal can set aside that order. So that does it. The chief judge is in order, and we must commend him for taking that courageous stand and role in this matter. What does this mean for impeachment processes nationwide? Are we likely, is it now a natural path that it goes rather through the judiciary before it gets back to the House of Assembly, where the impeachment process can now kickstart in earnest? You see, each arm of government cannot prevent the other from working or from functioning. And you see, judiciary is the last hope of common man. It is the arbiter or the arbitrator of dispute between persons and individuals within any state of the country, between persons and the state government or federal government, and even between the state and state, and also between state and federal government. Ó náà lẹ ti gbọ́ yẹn o, wọ́n nílé làpò tí jókòó dédì ó ní ọ̀rọ̀ judiciary láàrin àwọn the three arms of government tó ń ṣèjọba pé ẹnìkan ò láyé ní ọ̀rọ̀ ìjọba. Ẹ kàn rò pé bóyá ààrẹ olódòdó nìkan ni ó lágbára jù ni, ṣùgbọ́n ẹ̀ka mẹ́ta níjọba wọ́n sì máa gbaṣẹ́ ṣe fúnra wọn ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa yẹ ọwọ́ ara wọn wò. Tí ààrẹ olódòdó àti ìyẹn executive arms, ẹ mọ̀ jẹ́ ń lo ààrẹ olódòdó tí wọ́n bá ní executive arms ìyẹn presidency àti àwọn ọlọ́pàá àwọn agbófinró gbogbo wọn àti àwọn legislative ìyẹn àwọn asòfin tán bá lọ tán bọ̀ tán paridàridà tán pariwo tán ṣe tó wù wọ́n fẹ́ impeach èèyàn ni o, àbí wọ́n fẹ́ gbófinró ni o, àbí ààrẹ Tinubu pardon èèyàn kan ni o, tí judiciary bá ní kò rí bẹ́ẹ̀. Nítorí ilé làpò tí jókòó dédì lófin judiciary ó ní òwe wọn gangan làpò tí ń jókòó de legislative àti executive arm. Torí náà ṣe máa ń pè wọ́n ní the last hope of àwọn mẹ̀kúnnù. The last hope of àwọn mẹ̀kúnnù ni. Nítorí kò sí bó ṣe lè fìyà jẹ tó tọ́lọ́run bá fẹ́ lò wọ́n, àwọn gangan náà wà ní position láti gba ẹ̀tọ́ rẹ̀ fún ọ. Wọ́n lòun ló ṣe jẹ́ tí ó jẹ́ pé àwọn gangan ni wọ́n wá dá àwọn aṣòfin dúró báyìí, òfin lẹ́yìn ṣe, ṣùgbọ́n àwọn náà mòfin. Gbogbo halẹ̀ gale kíní sì rèé àti legislative àti executive. Kódà kán múyàn kán fẹ̀sùn ọ̀daràn kàn án tàbí kán ti máa pè lọ́daràn nínú ayé tó bá délé ẹjọ́ tán bá ní kì í sọ̀daràn tí ilé ẹjọ́ ní the last resort. Ó dá ẹjá tẹ̀síwájú ẹjá gbọ́rọ̀ lẹ́nu bọ̀ aláwọ̀ náà ló ń fẹnu sí i, ó ló ń fọwọ́ kín ẹni tó jẹ́ chairman APC lẹ́yìn wípé Fubara gangan òun ni leader ní Rivers. I agree with the point highlighted by the national chairman that in Rivers State, Governor Fubara is the leader of APC party in Rivers State. Now, you made mention of Wike. Wike is not a member of APC, so he can't speak for APC. I don't know whether I get the point. He may be the leader of PDP in Rivers State because he was a former governor and they don't have a governor at the moment. But in APC, the leader of the party in Rivers State is Governor Fubara. The president believes in the rule of law and a rule-based practice, right? With respect to the party affairs, what the national chairman said is the position president sticks to because he respects party procedure. We have had people who complain that as a cabinet member, Wike enjoyed more benefit than anything. You know, when you leave a treasury single account. He delivered more than most. If they are given the resources that he has and unfettered access, they will do more. So Wike has been adequately compensated. You see, the president believes in compensating people. Compensating people not at the expense of the interests of Nigeria. You know, you have to understand President Bola Tinubu. He will give you latitude. He will give you privilege. But not at the expense of what is the right thing to do. Now, when you cross that line, nobody will tell you. You will know. So the matter between Wike and Fubara is already handled. Handled in the sense that you ask the question, who is the leader of the party? In this case, we say it's the governor. For the impeachment procedure is consistent with the practice of law, right? Okay. And the requirement. And then the governor will deal with it. There have been orders of court that stopped the impeachment, right? The party is clear. Nobody should stop Fubara from governing the state. And that one should be clear to everybody, that the party sticks with the leaders of the party in their respective state. Okay. In fact, the president even respects the right of a state in which a PDP governor is a governor. And maybe somebody, APC, wants to disturb him. He believes that the governor should be allowed to govern the state. Okay. That is his disposition. That's his approach. Ọ̀rọ̀ náà lẹ́tí bí ọlẹ́nu bò aláìyẹ já wá sáré dé ọ̀dọ̀ àwọn sọ̀pọ̀tà kan kì í sáwọn eléyìí lágbórin wọn lánàá àgbọ̀ díẹ̀ sí ń bẹ̀ ó dùn mọ́ mi ṣùgbọ́n a ń lọ sí ibi tí àwọn sọ̀pọ̀tà APC kan ti ń ṣe protest lòdì sí Wike wípé kí wọ́n yọwọ́ kí là ń kó ẹ̀ kó láwo wọ́n ní kán sáàkì ẹ̀ wọ́n sì ní kó má wàá ba ẹgbẹ́ APC jẹ́ Fubara lọ̀gá àwọn.
Wike o, na minister you be o, na Fubara be governor. Ayalele Wike o, na minister you be o, na Fubara be governor. Urgent constitutional intervention is unavoidable. The Rivers State House of Assembly has lost credibility, legitimacy, and the confidence of the people. A legislature that weaponizes impeachment and disregards judicial authority cannot continue to exercise legislative powers. We therefore call on the National Assembly to immediately invoke Section 2, Subsection 4 of the Constitution of the Federal Republic of Nigeria, which empowers it to take over the legislative functions of a State House of Assembly where prevailing circumstances make it unable to function. The situation in Rivers State clearly meets these requirements. The National Assembly has acted against peace, order, and democratic stability, exposing the state to deepening constitutional crisis. The National Assembly is constitutionally empowered and duty-bound to intervene, assume legislative functions, and restore democratic order. This rally is a call to conscience and constitutional responsibility. The National Assembly must not watch passively while democracy is undermined. Civil society, the media, and Nigerians of goodwill must stand united against legislative anarchy. We call on Nigerians to come out peacefully, occupy the APC Secretariat, and maintain civic presence around the National Assembly until decisive action is taken. We remain resolute. This is a non-stop rally. Our demand is lawful and clear. Democracy must be defended. Ẹ wò ó dùn mọ́ mi àtàyà ó sì ń rí wọn bọ̀ ni Ọlọ́run ló yọ Fubara ó ti defect géèmù ni àwọn tí ẹ náà sì ń blame ẹ̀gbà náà kí ló dé tó defect kí ló ṣe àníbẹ̀yìn ó bá mọ́bọ yóò sì bí ọ̀bọ òun náà yá àjọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn ní ìsìn olódòde oloption ká ní tẹ́lẹ̀ ni wọ́n tún ti halẹ̀ mọ́ wọ́n ti halẹ̀ mọ́ ó dùn mọ́ mi ó dùn mọ́ mi ó dùn mọ́ mi. òun náà láti bẹ́ẹ̀ mi mọ̀ pé excuse ó wà ẹni tó jẹ́ chief judge ti judiciary ẹ̀ka judiciary ní bá ṣiṣẹ́ o òun ló represent the third arms of government nínú ìṣèjọba Fubara o mo sì gbọ́ pé wọ́n lè yàn Wike ni ṣùgbọ́n ó di dandan wọ́n pọn dandan fún APC ò padà lẹ́yìn Fubara o ṣùgbọ́n mi ò wá mọ ìhà tí ààrẹ olódo dẹ́nkọ sọ̀rọ̀ yìí wọ́n ti ẹ̀jẹ̀ á mọ̀ ẹjẹ́ àkọ́bẹ̀ ẹjẹ́ àdẹ́kọ̀ọ́ níbi tán ní ọwọ́ ti ba àwọn 13 kan wọ́n láwọn gáǹgì tí wọ́n jẹ́ professional ògbóǹtarìgì nínú jíjá báàgì gbà jíjíyàn gbé ajínigbé náà ni nígbà tẹ́ ẹ bá ń ṣe bí ìgbà tí ẹ̀ ń pèrò sọ́kọ̀ bí ìgbà tẹ́ ń lọ from one point to the other tẹ́ ń pèrò wọlé wọ́n wá dénú mọ́tò tán ẹ wàá fi nǹkan sí wọn nímú wọ́n ń sùn lọ ẹ gba báàgì wọn èyí tí ò bá sùn nú wọn tí ò sùn nú ara tí ò sùn nú ẹ̀mí ẹ fagídí gbàtọwọ́ rẹ̀ ẹ ti bọ́lẹ̀ bọ́lọ̀ ń bá yọ yóò yè bọ́ bọ́lọ̀ ń ò bá yọ mọ́tò tí ń bọ̀ lè gbá tàbí kí nǹkan kan tún sẹ̀mí rẹ̀ níbi tẹ́ ti bọ́lẹ̀ lórí emotion. mi rò pé Àbújá nìkan náà ni wọ́n chance ti sodo sí bóyá ti migrate la Àbújá ni àsán sì ṣẹ́kù lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ àwò bọ́wọ́ sí tẹ̀wọ̀n. Who would have thought that in this rather quiet community, this building is believed to be the operational base of a criminal gang? Number 85 Pipeline Road by OPC Junction in the Idimu area of Lagos is the base for this gang that keeps their victim hostage while waiting for ransom to be paid by the victims' families. What we weren't told was if everyone who gets in here makes it out alive, though their tribes differ, but criminality is their binding force. The house had everything, drugs, shrines, and others. The Commissioner of Police says the command promised to bring criminals to book, made the investigation a painstaking one that finally yielded result. Okay, come back again. So yeah, let's go back. He described as unfortunate the ordeal the gang put innocent Nigerians through. When you bring people here, it's for what? From them, Abi? Okay, but there's people who own this place. This guy give it. Okay, this guy. What is his name? What? The syndicate, he says, will pose as commercial drivers, pick unsuspecting commuters with the intention of not only defrauding, but sometimes abducting them. These gangs have operational vehicles
that they use to pick up suspecting members of the public in the early hours of the morning and in the wee hour of the night. They take them from different locations to where we are now and take them into that room that is called their shrine. abẹ́ẹ̀ rí nínú Èkó nínú mega city Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tán ti palẹ́kún jayé kò wá mọ́ ń bẹ́ o ó kù nìbọn ró nítorí ibi tá a tún lọ ní ìsìn Èkó náà ni wọ́n ti sí ìlú ibẹ̀ òun náà lẹ́rí yẹn ẹ jẹ́ á wá tarasàsà lórí ìpè àti ìkéde pàjáwìrì ìtàn ní àwọn kan wọ́n ká wọn mọ́ díẹ̀ níbi tí wọ́n ti ń pariwo tán ti ń gbé ìròyìn fògànà kiri tán dẹ́rù bá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ wípé wọ́n fẹ́ ju àdó olóró sáwọn ilé ìwé kan lẹ́kọ̀ọ́. ẹ jẹ́ àwojú díẹ̀ nù wọn àwọn náà lẹ́ ń wò yìí àwọn tán declare wanted tí wọ́n sọ wípé àwọn gangan ni wọ́n bẹ̀rẹ̀ ìròyìn àti kéde fògànà yìí ìkéde ẹlẹ́jẹ̀ wípé wọ́n fẹ́ ju àdó olóró sáwọn sùkúù kan wọ́n àdọ́dọ́ àwọn wá sọ fáwọn oníléeṣẹ́ ọlọ́pàá o ṣùgbọ́n wọ́n ń pín ìròyìn kiri àwọn fẹ́ mọ̀ bóyá gangan náà wà ń díẹ̀ wọ́n náà ń wá wọn ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe pẹ̀lú wọn. Oh, thank you so much. On the 21st, around 14, that's around 16:00, which is 4 p.m., we received information from the management of the grade school Ikeja and every senior school equally in Ikeja that they receive threat messages of fire explosion in their school, which is from a number 08103723478. So this same number is one that is sending these threat messages to the school and equally send this same message to another school, Chartered House School in Obombo area of Lagos State. So we started investigation in NS, and immediately I moved into Green School and the Abbey School personally with the explosive order department and all the conventional police and tactical squad to this school. Confirm you can still read me, sir? Yes, we can. Please go ahead, sir. Okay, so subsequently I moved in personally. We equally called the Lagos State fire service at the end of the fire truck in case of any eventuality. Then the explosive ordnance department of the police in Lagos has swept the entire school. There's virtually nothing that is incriminating that can cause any explosion, either by power or by IED in the school. So the entire area was swept. We kept our police personnel to be on ground. As we speak, police deployment have been done throughout the major school. But this threat has caused panic around most of the schools in Lagos. And that is why we have been able to identify a principal suspect who is Kosi Sochuku Teneyem Ogumwa. His known address is number 20 Doc Fasiu Street, Okota, Lagos. We are closing on him, and we believe he might be listening to us. That he should report himself at the nearest police station because everything indicated that he's the one that sent these messages across to the school. We want members of the public to know that any organized school and institution that have all the information on the net, it is quite easy for anybody to click on the profile of that school and be able to get information and phone number of the management of the school. So this is not a difficult thing for someone like that to do. But for causing fear and apprehension, we have a case to answer. So we want all Nigerians to join us in fishing out this individual that is causing this fear and apprehension in school. But as we speak, there's no any school from Lagos State that is under any imminent attack of any explosion, either by fire or by improvised explosive device. All this will be rendered safe. Then our school protection department are equally been deployed. Okay, we see that there are 5 other names that the police, the 5 other names that are of interest to the police. So while you speak about that, could you also talk about when they send this bomb threat, what do they usually want to achieve, for instance? Come again. What do they normally want to achieve with this kind of threat? What's your understanding of why they're sending this? No, I think because of the situation of insecurity in some other parts of the country, which are being dealt with head on, and police is making progress in resolving them. Some individuals want to cause panic for the best reason known to them. And this is a serious crime. We are not going to leave it without being dealt with appropriately. ó náà lẹ́tí gbọ́ yẹn wọ́n ní gbogbo àwọn ọmọ yín wọ́n náà safe they are in safe hands ní gbogbo school wọ́n ní ẹ̀mọ́jẹ̀ kan dẹ́rù báyìí ṣùgbọ́n question tán bí CP last yìí wọ́n dáhùn dáadáa lọ́dọ̀ tèmi o wọ́n ní kí lẹ rò pé intention àwọn ará àbí gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ bá ti mọ intention yóò easy fún yín láti solve problem yìí kò ní jẹ́ wípé tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀túnṣẹ́ wàá mọ̀ ní ẹ̀ ń deploy ọlọ́pàá bó ṣe ṣẹlẹ̀ ní ìsìn ẹ ti rí wípé òye nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ó yẹ gbogbo ohun tó yẹ gbogbo therapy ẹ gbà mí láàyè kí n lo ìbòhùn gbogbo therapy ló yẹ kẹ́ ẹ múlò ní ìsìn láti rí wípé ẹ dojúkọ kọ́mọ̀ bá a ṣẹlẹ̀ o ó dà.
Ọ̀rẹ́ àwọn ẹja wá fi lé ìkáde gbogbo rẹ̀ lẹ̀ níbi tá a ti gbọ́ wọn ní ilé ẹjọ́ Supreme Court ti wọ́gi lé ẹjọ́ tí wọ́n pè tako Al-Mustapha Iyekan Abacha lórí ẹjọ́ ìyàwó Abiola Kudirat Abiola olórí ẹ̀ṣọ́ Sani Abacha tí wọ́n fẹ̀sùn kàn wípé òun ló pa ó mọ̀ nípa ikú Alhaja Kudirat. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wọn ní ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà ti dá ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà yákìlò nǹkan bí wọ́n ní wọ́n ti dá ẹjọ́ tí wọ́n pè tako amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ tẹ́lẹ̀ ààrẹ ọ̀gágun Sani Abacha ọ̀gágun fẹ̀yìntì Hamzat Al-Mustapha fún ẹ̀sùn ìṣekúpa Kudirat Abiola ìyàwó olùdíje ààrẹ MKO Abiola. Lásìkò ìgbẹ́jọ́ náà wọ́n ṣàfihàn pé ìjọba ìpínlẹ̀ Èkó ló tún sí aṣọ lójú eégún ẹjọ́ náà ṣùgbọ́n kò sí agbẹjọ́rò kankan tó wá ṣojú ìpínlẹ̀ Èkó tí kò sì sí ìwé kankan tó tì lẹ́yìn láti ọdún 2014 tí wọ́n ti gbé ẹjọ́ náà kalẹ̀ mọ́ ohun tí ìpínlẹ̀ Èkó ṣe o. Ẹ̀yin lẹ gbèjà Abiola sáwọn ọmọ Abiola náà ò lè gbèjà ara wọn nígbà tán tiẹ̀ ti ń jáde ńkọ̀ọ̀kan tán ti náà fi ilẹ̀ fọlọ́hún Ọlọ́run ni ó gbèjà wọn ṣùgbọ́n ẹjọ́ tí ìjọba ìpínlẹ̀ Èkó wá gbé lọ ilé ẹjọ́ tán fi kan Al-Mustapha nígbà tó wá dọjọ́ ìgbẹ́jọ́ láti 2014 20 kíláwàì 2026 12 years ago 2014 lẹ́ti pẹjọ́ ẹ̀sọ́ nǹkan kan sí mọ́ ó tún wá di ìgbà tán fẹ́ gbọ́ ẹjọ́ yìí ní ìsìn tún yọjú sí ilé ẹjọ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Agbẹjọ́rò Al-Mustapha Paul Daudu sọ fún àwọn adájọ́ pé ìpínlẹ̀ Èkó kò tí ì gbé ìgbésẹ̀ kankan láti tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ tí wọ́n fún wọn lọ́dún 2014. Ó fi kún pé lẹ́yìn ọdún 9 ìpínlẹ̀ Èkó kò gbé ìgbésẹ̀ kankan tó sì pè fún pé kí ilé ẹjọ́ yí ẹjọ́ náà dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Adájọ́ Wani Uba Aji ẹni tó léwájú àwọn adájọ́ lórí ìgbẹ́jọ́ náà béèrè lọ́wọ́ akọ̀wé ilé ẹjọ́ bóyá wọ́n ké sí ìjọba ìpínlẹ̀ Èkó pé ìgbẹ́jọ́ yóò wáyé tó sì dáhùn pé bẹ́ẹ̀ ni àfọn notice. Lẹ́yìn ọ̀pọ̀ àpérò ilé ẹjọ́ fẹnu kò pé ìjọba ìpínlẹ̀ Èkó wọn serious wọ́n fẹ́ tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ náà tí wọ́n sì yí ẹjọ́ náà dànù. Sàdánkátà o ìjọba ìpínlẹ̀ Èkó ṣùgbọ́n ṣé ìjọba ìpínlẹ̀ Èkó ló lẹ̀bi ni ẹbí kò sẹ́bí olóògbé mọ̀mọ́ wọn mọ̀ wò báyìí lọ́rùn ni mọ̀mọ́ wọn mọ̀ wá wọ ẹ̀yìn wò abiyamọ bẹ́ẹ̀ ṣe sùn rè wọ́n pa òun bí ìjọba bá tiẹ̀ wà kán gbójú só yẹ kẹ́yìn ọmọ òun ẹ̀yin ẹbí Abíọ́lá só yẹ kẹ́ ẹ gbójú báwọn náà lè ní ìdáhùn tán máa fún màmá wọn wípé bá ṣe ń ṣe láyé kọ́nà ṣe ń ṣe lọ́rùn wọ́n jẹ́ kán pọnú Nàìjíríà o. I love my heart sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. God bless you and I love you. Bye for now. Ibà funfun lẹ́yẹ ń su ẹnu gan tí ń funfun má sọ òtútù ìburú snow bí kìí ṣe kékeré gbogbo òtá funfun nítorí ẹ̀ in fact ìta tó funfun ló jẹ́ ń wọ ohun tí mo wọ̀ yọ́yẹ́ yín kò ní yẹ́lẹ̀ áfírí pàdé bye bye o. àyà wàá gbé wa débẹ̀ nù abala ń bára yìí à ń lọ Ìjẹ̀bú sóòsì ẹ̀já pàdé mbẹ̀. Ó dá ọ̀gá mi ẹ̀ṣẹ̀ ń ṣe inú abala ń bára yìí tòní mo tún kí n ká gbogbo ẹ̀yin lólùfẹ́ wa ẹjẹ́ àkọ́kọ́ dé Oǹdó à ń lọ sí ààfin ọba Àrùjalẹ̀ Òjìmé of Òkèlúṣè níbi tí ẹni tó jẹ́ chief of staff ní ààfin ọba tó ti ń fi ìkéde léde wípé láti inú ọdún yìí lọ anybody ẹnikẹ́ni èèyàn kéèyàn ìṣọba ìṣèjòyè ìṣaráàlú ìṣe lórí ẹ̀rọ ayélujára ìṣe lórí Facebook tẹ́ ẹ bá ń pe ọba yìí ní blood àbí brother tẹ́ ń pè ní my blood ẹ mọ̀ ká mọ́ dáṣà kan wípé ẹ̀jẹ̀ mi àbí kẹ́ ń pè ní bro tẹ́ ń lo bro fún pé yóò lè o orí adé lẹ̀ ń lo bro fún ẹ̀ tí ẹ bẹ̀rù ẹ̀ tí ẹ pọ́n orí adé lé kò dá lóòótọ́ o ọmọ 22 years ní ọba yìí ó dà pọ̀ gan ni youngest ọba ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ojú àgbàlagbà la fi wá àyè tí wàá dayé ọ̀làjú àádọ́balẹ̀ fún ọba yìí ni ọba lọ́ba ń jẹ́ o
pé wọ́n wá tètè gorí àpèrè wọ́n bọ́ sí ipò bàbá wọn kò sọ pé ká rí wọn fín o èmi náà ti ń lo owó tẹ́lẹ̀ mú yí sí ẹni o kábíyèsí ẹjọ́ o kì í ṣàwàdà o ẹ jẹ́ ká pọ́n àpèrè lé o mọ́ bàbá yìí lára o ẹ jẹ́ kó ń bẹ́ ẹ jẹ́ wá dé Ọ̀yọ́ state níbi tá a ti ń bọ́ tán ní nílé ìgbìmọ̀ asòfin wọn wọ́n ní rẹ́rẹ́ fẹ́ run mo ní kí ló tún fẹ́ ṣẹlẹ̀ níbo ilé ìta gbọ́n lé ìgbìmọ̀ asòfin wọn ní Ọ̀yọ́ ṣe bí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n máa fi lọ́mọ yálé gbé àwọn tẹ́nàntì àwọn ẹ́jẹ̀ǹtì ìsọnù tó ń gba commission tó ń gba owó wọn ní kì í ṣe yẹn wọ́n ní ká pààyàn tì sẹ́gbẹ̀ẹ́ kan náà wọ́n ní lórí ọ̀rọ̀ ti Aláàfin ni wọ́n ní wọ́n ń gba petition lórí ọ̀rọ̀ Aláàfin mo ní kí ló dé. Mo ní ẹgbìnrin ọ̀tẹ̀lẹ̀ lè gbọ́dọ̀ jẹ́ bá a ṣe ń pàkan nìkan rú wọ́n láwọn kan ni wọ́n kọ petition wọ́n ní Right Honourable Debo Ogundoyin, Speaker of the Oyo State House of Assembly, on Monday received a forceful petition seeking an urgent legislative investigation into the Alaafin selection crisis and the appointment of Oba Abimbola Akeem Owade. Mo náà tọ́jọ́ dúpọ̀ gan-an àgbọ̀n kankan lẹ́nu wọn mọ́ àwọn wo ló tún wá ń kọ petition. The petition was submitted by Otunba Dare Adelekan, Group Chief Executive of Probe Communications Group, on behalf of Oyo Heritage Forum. Wọ́n náà Oyo Heritage Forum ara wọn náà ni o. Wọ́n náà ni wọ́n fẹ́ petition ọba o. But describing itself as concerned citizens and cultural stakeholders, the petition questioned the legitimacy of Oba Owade's emergency, alleging that the selection process ignored the traditional consensus of the Oyomisi, the recognition kingmakers under the 1961 Alaafin Chieftaincy Declaration. Mo wá ní ibo ni kíní ti ń rúgbó bọ̀ o. Ibo ni èéfín ti ń rú bọ̀. Ó gbọ́dọ̀ jẹ́ lọ́dọ̀ Seyi Makinde. Mo fi gbogbo ẹnu sọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn akọni ń palẹ̀ ogun mọ́ orin tí wọ́n máa kọ sí ti Aláàfin nìyẹn ó sì ṣe Aláàfin lọ́nà fẹ́ gbé bọ́dà Seyi lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ rotational ǹjẹ́ ẹjọ́ wà abẹ́jọ́ ńlẹ̀ báyìí tó bá jẹ́ pé lóòótọ́ ni yóò lè kókó bí ojú ẹja o. Ẹ kìlọ̀ fún brotherhood ká mọ̀ wò ná ká wò bí ó ṣe lọ torí wọ́n dárúkọ wọ́n sì sọ àwọn ẹgbẹ́ tán gbé ọ̀rọ̀ ìdìde òótọ́ ni o. The throne of Oyo belongs to the people, not political bidders. Wọ́n ní Seyi Makinde mẹ́hẹ̀ àárín wọ́n sì ti kòtò bíi ti tẹ́lẹ̀ mọ́. Ṣé ọba wà padà yìí bá Seyi Makinde ni wọ́n ti fẹ́ gba àṣẹ ọ̀pá àṣẹ tó gbé fún mi ṣé Seyi yóò dáhùn. Tán bá sì tètè yanjú ọ̀rọ̀ kí politics tó bẹ̀rẹ̀ Seyi yóò ní ráyè ti ọlọ́yọ̀ fọ̀yọ́. A ti ń retí o kí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ bó o lẹ ṣe fàmìlẹ̀ Aláàfin lórí àlẹ̀mọ́ tó wà níwájú ààfin ìṣẹ̀ǹbáyé tí babawọ̀ wa adéṣẹ́ kò lọ irú àmì wo lẹ fi ibẹ̀ hùn sọ́n ṣe ń fàmìlẹ̀ Yorùbá lórí nìyẹn. kódà wa ti wá dé Ìjẹ̀bú ibi tá à ń lọ ládé ọ̀rọ̀ bù ṣe o kì í ṣe ariwo tọmọ ẹnìkan ni ọmọ tó pe ẹsẹlẹ́ǹsì ó kí babadélẹ̀ ó pe orúkọ gómìnà wọn jálẹ̀ ẹ jẹ́ wá dàrin ìgboro níbi tí àwọn òbí wọn pàápàá jùlọ ní ìdílé Fúsẹ́nbùà tí wọ́n ti gbé plákàdì jáde níbi tí wọ́n ti ń fi ẹ̀hónú alálàáfíà hàn wípé ẹ lè fi tipátipá fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ́bọ àwọn lọ́fun lórí ọ̀rọ̀ Awùjalẹ̀ mo ti ẹ̀gbẹ́ wọn ní Awùjalẹ̀ náà ń pè wọ́n ní kì í ṣe Awùjalẹ̀ ẹjọ́ ẹ̀yin ọmọ Ìjẹ̀bú dédé ọmọ Ìjẹ̀bú nílé lókun lẹ́yìn òdì ṣàgbà àbá wọ́n ní Awùjalẹ̀ lẹ́ ń pè ṣé lóòótọ́ ni ṣùgbọ́n tá a fẹ́ fàwọn náà ni wípé wọ́n ní protest àbí rally ní ká pè é torí protest wọn lè kókó rally lélẹ́yìí ṣùgbọ́n wọ́n náà ń kìlọ̀ fún wọn wọ́n ní kìlọ̀ sí wà láti ọ̀dọ̀ chairman local government Ìjẹ̀bú Òde wípé kán jọ kán má jẹ́ kí àwọn hoodlums àwọn ẹrúkú àwọn ọ̀rá ìsà àwọn ọmọ líle kán má jẹ́ kán hijack ẹ̀ mọ́ àwọn lọ́wọ́ o ṣùgbọ́n àwọn èèyàn wọn gbọ́ o wọ́n ní dandan ó fẹ̀hónú àwọn hàn wọ́n ní kán fà wọ́n lẹ̀ kán jẹ́ kí ìfàyàn ọba mo ló dáa ẹ mọ̀ sọ protest dèwọ̀ rally lélẹ́ẹ̀kìtì ẹ̀ ṣe protest ṣùgbọ́n bó ṣe protest náà ẹ mọ̀ sọ dèwọ̀ ẹ̀tọ́ ìjọba ni kó gáìdì àwọn èèyàn kó protect wọn nígbà tẹ́ ti rí tán ti fẹ́ ṣe protest yẹn ẹ kó ọlọ́pàá jáde kẹ́ gáìdì wọn ẹ mọ́ lọ da protest rú ẹ mọ́ rèé ṣe mọ̀nàfíkì láàrin wọn ẹ mọ́ rèé kó àwọn oníjàgíjàgan wọ àárín wọn tẹ́wàá mọ́ fi ẹ̀sùn kàn wọ́n létà wípé ni wọ́n dà lúrú wọ́n fẹ́ ònú wọn hàn ni o
gbogbo ẹni tó bá fẹ́ ti ọ̀pá pọ̀lọpọ̀lọ bọ̀ wọ́n lọ́fun lórí ọ̀rọ̀ Awùjalẹ̀ kan náà jáwọ́ ń bẹ̀ ẹ fi wọ́n lẹ̀ kan yẹn tó bá wù wọ́n ẹ jẹ́ àwòdí ẹ̀ ń bẹ̀ káwọ́ kó sì lọ. ó dá nítorí ariwo yèèyìn lọ́rọ̀ kan ẹni tẹ́ rí láàrin wọn tó wà níwájú tó mú wọn wálẹ̀ yẹn lẹ́ẹ̀kan òun náà ló wà níwájú yìí tó wọ native dúdú kọ́ ló wọ̀ yìí wọ́n ti gbé kúrò ńbẹ̀ òun gangan ni chairman wọn ní Ìjẹ̀bú local government òun náà ó pè wọ́n ṣàkíyèsí ni pé kán jọ̀ọ́ kán fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kébò sí gbogbo ibi tán bá máa yà sí gbogbo wọn bá sì máa fi ẹ̀hónú wọn hàn kán fi ṣe ojúlalá kan fi sọrí kán má jẹ́ kí àwọn hoodlums kan gbà mọ́ wọn lọ́wọ́ ṣùgbọ́n ó wá yà wá lẹ́nu òun náà ni àti rí mo tún ti rí ń bẹ̀ àwa rí kó organize ọlọ́pàá gẹ́gẹ́ bí chairman local government pé tàbáwọn agbófinró tó jẹ́ local tí ó yá ẹ wá mọ̀ tẹ̀lé wọn gbogbo tó bá ń lọ tán bá ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ìwọ̀n mọ̀ wípé ẹ̀tọ́ aráàlú ní rally tàbí protest alálàáfíà ó dá àmọ́ fojú lọ́nà àmọ́ fetí lé ògiri etí ọba lé etí ọba lóko lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú ànígbà kan ní àwọn ará Ìjẹ̀bú jẹ.